Mo kí wa nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo àgbáyé. Mo kí wa pé a kú àtàárọ̀, a kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lónìí. Gbogbo ara lé ń kọ́ ṣàlàáfíà la wà. Ẹlẹ́tú rí mi, kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀. Torí lè ta tún rí ó bù àyà, ó bù àyà, ó bù àyà. Tẹ́ bá ti wọlé ẹjọ́, ẹ bá mi máa pín ètò yìí. Mo fẹ́ kó rìn. Gbogbo ẹ̀yin tẹ̀sí nígbàgbọ́ nínú pé Nàìjíríà ìlú tó ní ìrètí fún yín lọ́jọ́ iwájú ni. Mo fẹ́ kẹ́ wá gbọ́rọ̀ lálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀sí nígbàgbọ́ nínú wọn Nàìjíríà tẹ́ rò pé tó bá di ìjọ kan Nàìjíríà máa wá dáa. Mo fẹ́ kẹ́ wọlé kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀ lálẹ́ yìí. Mi ò ní gbà wá lákòókò, kò wù mí kí n gbà wá lákòókò, ṣùgbọ́n tó bá ṣeé ṣe lálẹ́ yìí, màá fàyè gba èèyàn méjì àbí mẹ́ta láti pè wọlé sórí ètò lálẹ́ yìí. Tẹ́ bá ti ń wọlé, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti wà ń bẹ̀. Ẹ bá mi máa like, ẹ dẹ̀ bá mi máa share program yìí. Ẹ ṣé. Mo rí pé àwọn èèyàn ò rí àmì ìtanilólobó, ìyẹn notification yẹn. Ṣùgbọ́n bó bá ti lè kókó rí, a máa ṣètò lọ bẹ́ẹ̀ ni. Àmọ́ kan tí a ṣe fún YouTube lẹ́nujọ́ mẹ́ta yìí, àmọ̀dí tí wọ́n ṣe kí n fún àwọn èèyàn ní notification. Ẹ máa wọlé bọ̀. Bóyá ká dẹ̀ pa ká tún bẹ̀rẹ̀ padà. Tó bá dàbẹ̀ pé àwọn èèyàn ò rí notification program yìí. Ó dàbẹ̀ pé àwọn èèyàn ò gba notification. Àwọn èèyàn ò rí notification. Tẹ́ bá ti wà ń bẹ̀, ẹ jẹ́ kí n rí, ẹ bá mi like, kẹ́ jẹ́ kí n mọ̀ pé ẹ ti wọlé. Tẹ́ bá ti like, màá mọ̀ pé mo ti ń báyàn sọ̀rọ̀. Kò ní jẹ́ èmi nìkan. Brother mi Wàsíù Táíwò, mo kí yín pé káàbọ̀ sórí ètò. Ẹ káalẹ́. Tẹ́ bá ti ń wọlé, ẹ jẹ́ bá mi máa pín ètò yìí torí ọ̀rọ̀ wà nílẹ̀ tá fẹ́ sọ lálẹ́ yìí. Mi ò fẹ́ gbà wá lákòókò, ṣùgbọ́n bóyá ká dẹ̀ bẹ̀rẹ̀ ká máa bẹ́tò lọ. Táwọn èèyàn bá ti ń wọlé, wọ́n máa bá wa lẹ́nu ẹ̀. Ohun tí mo mú wá lálẹ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi pè gbogbo àwọn tó sì nígbàgbọ́ nínú wọn Nàìjíríà. Tí wọ́n sì nírètí wípé tó bá di ìjọ kan o, tí ilẹ̀ bá wá mọ́ ìjọ kan o, táwọn bá sùn ìjọ kan, táwọn bá máa jí ìjọ kan, àwọn máa kàn jí wọ́n kàn rí pé Nàìjíríà ti dáa. Mo fẹ́ kẹ́ ẹ bá mi pè irú wọn wọlé lálẹ́ yìí. Ẹ bá mi pè wọ́n wọlé, ẹ bá mi pè wọ́n wọlé, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi máa like tẹ́ bá ti ń wọlé, ká tó máa bẹ́tò síwájú. Ẹ ṣé. Tó, kí ni nǹkan tá a rí gbọ́? Ètò méjì mo fẹ́ ṣe lálẹ́ yìí. Tẹ́ bá wo àkọlé tí ó wà lórí ètò yẹn, ètò méjì la fẹ́ sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ, òun ni nípa ọ̀rọ̀ Tani Olohun, àti olórí ẹbí Tani Olohun. Ṣùgbọ́n ẹlẹ́kejì ẹ̀wẹ̀ ń bẹ, ẹlẹ́kejì ẹ̀wẹ̀ òun ni nípa ọ̀rọ̀ Nàìjíríà, ìjọba Nàìjíríà, ìṣèjọba Nàìjíríà níbi tó dé dúró lónìí. Mo fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Pàápàá lórí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lénìí. Ṣé lánàá kọ́ ni àná ló ṣẹlẹ̀ àbí èní? Ẹ jọ̀ọ́ fún mi ìṣẹ́jú kan. Ó dàbí pé àná ló ṣẹlẹ̀, àná mẹ́ni ló ṣẹlẹ̀. Níbi tí èèyàn bíi 125 people tó ti pàdánù ẹ̀mí wọn látàrí àìbìkítà àbí ká sọ pé ohun tó mọ̀ ṣe. Mo ń bọ̀ o. Okay. Gbogbo ẹni tó bá ti wà nílé, ẹ bá mi máa like program, ẹ bá mi máa share. Mo ń bọ̀. Àná ni ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìlú Kaduna. Àná lánàá ní ìṣẹ̀lẹ̀ ní àná ọjọ́
ọjọ́ Wednesday àná ọjọ́ Wednesday ìṣẹ̀lẹ̀ aburú gbà ó ṣẹlẹ̀ ní àná nílùú Nàìjíríà tó jẹ́ wípé èèyàn bíi 125 people ló fẹ̀mí ara wọn di náà lọ sí ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí. Mi mọ̀ bóyá àwọn tá a rí àwọn tó ti gbọ́ nípa ìròyìn yìí, àwọn wo ló ti gbọ́ nípa ìròyìn yìí kàn jẹ́ kí n mọ̀ lórí kọ́mẹ̀ntì wọn. Kẹ́ wá sọ fún mi bóyá tó bá ń sọ̀rọ̀ ìlú láyé bóyá yẹ kó máa ka Nàìjíríà mọ́ ìlú, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ ẹ bá ti rí news tí mo sọ yẹn, ẹ jẹ́ kí n mọ̀ ní kọ́mẹ̀ntì wa. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Mi mọrú ìlú náà láyé. Mi mọrú ìlú náà láyé. Túrù kó báyìí máa ti ṣẹlẹ̀ àfi Nàìjíríà yìí náà. Tí n bá sọ bí fáwọn tí ò tí mọ news yẹn, àwọn wo la ti rí nìṣẹ́ jẹ́ kí n mọ ẹjọ́ kí n tó máa sọ̀rọ̀ síwájú. Tábàárà àwọn tó ti gbọ́ nípa news tí mo sọ yìí, níbi tí èèyàn bíi 125 ti kú lánàá látàrí bóyá ká sọ pé ìwà ìbìkítà àbí àìmọṣẹ́ ẹni níṣẹ́ àbí àìyanrantí lẹ́nu iṣẹ́ ẹni àbí ká sọ wípé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe é. Ká sọ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe é. Ká sọ pé wọ́n kàn mọ̀ọ́mọ̀ fẹ́ dá àwọn èèyàn kan lóró. Ṣé mi ò tí ì rẹni tó ti gbọ́ nípa news yẹn? Tá bá tí ì gbọ́n pa ẹ̀ máa gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní àná ní ìlú Kaduna àwọn Nigerian Army wọ́n sọ pé àwọn Nigerian Army, bóyá kí n lè ka news yẹn fún wa kọ́rọ̀ ilé kó lè yé wa dáadáa. Wọ́n ní àwọn Nigerian Army wọ́n rí gathering kan láti òkè pẹ̀lú drone wọn tó ń fly. Láti inú drone yẹn wọ́n wá rí gathering àwọn kan ní ibì kan nínú Kaduna yẹn. Wọ́n ní wọ́n rò pé àwọn agbénipa àbí agbésùmọ̀mí, ó ti yé yín, mi fẹ́ dárúkọ ẹ̀ ní èdè òyìnbó torí problem àwọn platform tá à ń lò yìí. Wọ́n náà sọ pé àwọn agbésùmọ̀mí, wọ́n rò pé àwọn agbésùmọ̀mí ló wà ń bẹ̀. Ṣé ń gbọ́ mi o? Wọ́n rò pé àwọn agbésùmọ̀mí àwọn náà wà ní ìpéjọpọ̀ yẹn, wọ́n dẹ̀ ju bọ́ọ̀mù sáàrin wọn. Ẹ jọ̀ọ́ bá mi pé ètò yẹn jọ, ẹ jọ̀ọ́ bá mi pé ètò yìí. Kẹjẹ́ kó dọ́dọ̀ ọ̀rẹ́ yín tó ń bá yín jiyàn pé níjọ́kanjọ́kan sẹ́ Nàìjíríà ṣì máa dáa. Ẹ jẹ́ ká forí tì í. Ẹ gbàgbé Yorùbá nation. Ẹ bá mi pé ètò ìdọ́dọ̀ wọn. Tó ń sọ pé àwọn ṣì ní hope, àwọn ṣì nígbàgbọ́ pé níjọ́kan sẹ́ Nàìjíríà ṣì máa dáa. Ẹ bá mi pé ètò ìdọ́dọ̀ wọn. Wọ́n ní wọ́n rò pé àwọn sójà yẹn wọ́n wà lókè, wọ́n fly drone. Wọ́n wá rí pé wọ́n wá rí ibi táwọn èrò kan pọ̀ sí. Wọ́n wá rí ibi tí èrò pọ̀ sí. Wọ́n náà dẹ̀ ju bọ́ǹbù síbẹ̀ with the intention wípé àwọn agbésùmọ̀mí ló wà ń bẹ̀. Kò yà yín lẹ́nu, kò pa yín náà lẹ́rìn, kò fọ́nì sí yín. Nígbà tó dẹ̀ ju bọ́ǹbù yẹn tán ju àdó yẹn tán, èèyàn bíi 125 ló bá lọ. Kódà lára àwọn tó farapa ń bẹ̀, àwọn míì ṣe ń kú ní èní ni, àwọn míì ti kú lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá, àwọn míì wọ́n gbé wọn lọ hospital, wọ́n padà give up náà ni. Ìlú táwọn kan sì sọ pé ká fira wálẹ̀ síbẹ̀ nìyẹn. Now ohun tó kọni lóminú ń bẹ̀ tó yẹ kó jẹ́ something of concern fọ́pọ̀lọpọ̀ wa ni wípé tí àwọn Nigerian soldiers ẹnìkan ló order pé kí wọ́n kán tó lè ju àdó yẹn, ẹnìkan ló máa order pé kán ju àdó síbẹ̀ yẹn. Wọ́n máa ní commander tó ní kán ju àdó síbẹ̀ yẹn. Lákòókò náà wọ́n ní wọ́n ń ṣe níbi tó ju àdó sí yẹn, wọ́n ní is a religious gathering. Wọ́n gather for religious purpose níbẹ̀ yẹn ni. Mi ò tí rí káwọn èèyàn bá mi like program yìí. Mo ní bàbá àwọn èèyàn máa wọlé later. Now wọ́n ní wọ́n ń ṣe religious gathering níbẹ̀ yẹn ni. Níbi tá à ń sọ yìí wọ́n ń ṣe religious gathering. Ìgbà tó ń ṣe religious gathering,
ẹnìkan lára àwọn Nigerian army ọ̀gá ló máa order pé sọ kíní yẹn síbẹ̀ yẹn lákòókò náà kẹ́ ẹ tó lè sọ pé ẹ fẹ́ attack any place ṣé ẹ get wọn gather information àtọ̀ nípa bẹ̀rẹ̀ ni ṣàfẹ́ sọ pé wọn gather information wọn ṣe investigation rárá lórí ibi tó lọ attack ni tẹkọ̀ fi pa èèyàn bí 125 lọ́jọ́ kan oṣù ṣàfẹ́ sọ pé Nigeria army wọn ṣe ní investigation pé àárín nǹkan báyìí tẹ bá jẹ́ Nigerian tẹ bá jẹ́ kí lorúkọ ẹ̀ tẹ bá jẹ́ pé ẹmọṣẹ́ yín ṣe tẹ wà competent tẹ bá rírú situation kan tẹ ẹlẹ́rìí yẹn ṣèbó yẹ kẹ́ kọ́kọ́ fi drone yín yẹn surveillance drone ló yẹ kẹ́ kọ́kọ́ lọ síbẹ̀ láti monitor pé kí ló ṣẹlẹ̀ níbẹ̀ báyìí tẹ bá ti róye nǹkan tó wà níbẹ̀ yẹn àbóye nǹkan tó ń ṣe níbẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ re-strategize ok báwo la ṣe fẹ́ tó bá jẹ́ pé what of tó bá yẹ pé àwọn captive wọ́n wà láàrin àwọn tẹ̀sán yẹn kọ́ káta sọ pé àwọn kìíní ló wà níbẹ̀ lóòótọ́ àwọn agbésùnmọ̀mí ló wà níbẹ̀ what of tó bá yẹ pé àwọn tó mú náà wà láàrin wọn bẹ̀ tó bá yẹ pé àwọn tó mú nígbèkùn àwọn tó ti captivate tó yẹ pé àwọn náà wà láàrin wọn bẹ̀ ṣé bẹ́ẹ̀ ṣe máa kàn ju àdó olóró sáàrin gbogbo náà nìyẹn. Is that how other countries in the world operate? ṣé báwọn sójà tó kù ṣe máa ṣe nìyẹn tẹkàn máa sọ pé ẹ̀rí pé àwọn kan jókòó on camp síbi kan wọ́n péjọpọ̀ síbi kan then you now presume or you assume pé agbésùmọ̀mí ni wọ́n then the next thing tó yẹ kẹ́ ṣe ni pé kẹ́ ju bọ́ọ̀mù sáàrin wọn. ṣe ní làkàyè ṣá ṣáwọn èèyàn ronú ṣá níbi tí technology ti advance dé ń sìn kẹ́ ẹ fẹ́ ṣe irú ìkọlù báyẹn irú attack báyẹn kẹ́ ẹ má tiẹ̀ lè ní any surveillance tẹ́ máa kọ́ ṣe kẹ́ ẹ má ní preamble work tẹ́ máa kọ́ ṣe àwọn assignment tẹ́ máa kọ́ ṣe pókè strategic point tẹ́ yẹ ká gbà wọlé sí wọn lára lélẹ̀ bá ṣe lè rescue àwọn victims lélẹ̀. All you think of doing is just explode all of them together, either they are civilians, either they are terrorists or whatever you call them. All you think you should do is just explode all of them together. Ṣé rí pé Nigeria is just a waste of, I mean, ìlú tó kàn máa ń fẹ̀mí ṣòfò lásán ni. Ibi tó lọ attack yẹn tí governor state yẹn gbọ́dọ̀ wà aware nípa nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. The governor of that state ó máa wà aware pé wọ́n fẹ́ ṣe nǹkan tó ṣe yẹn. The question involved is that wọ́n ní wọ́n ṣe religious gathering níbẹ̀ yẹn ni. Okay, so kò sí intel kankan tó lè fún yín ní information pé nǹkan báyìí náà ṣe ní báyìí o kẹ́ tó lè attack ibi tẹ́ attack yẹn. Get any intel wípé nǹkan báyìí wọ́n ṣe àjọyọ̀ kan báyìí ni wọ́n ṣe ọdún kan báyìí ni o. You just and you want people to believe that lie. Many people will assume that you intentionally do what you did to them. So you want to tell somebody like me, it was not a deliberate attack. You can't convince many of us, it's not a deliberate attack. You can't convince people that attack is not a deliberate attack because kéèyàn tó ní òun fẹ́ lọ attack àwọn agbésùmọ̀mí, you must gather some intel, gather some information, do your assignment to, map out some strategic points. Bẹ́ẹ̀ ṣe fẹ́ attack wọn. Any is bad road. Me ò understand yín. You want to go and attack people and you cannot do your own assignment first. Pé okay o àwọn èèyàn báyìí o tí civilians bá wà láàrin wọn kọ́ táwọn tán captivate bá wà láàrin wọn kọ́ báwo la ṣe fẹ́ gbà wọ́n jáde. So you are just flying the drone on air and you just think that those people, you just assume that those people there gathering there, they must be agbésùmọ̀mí. Then you strike at them.
oh, you don't just strike, you throw a àdó. Mi fẹ́ máa sọ èdè òyìnbó torí ẹ má bínú, mi fẹ́ máa mo fẹ́ fi àwọn ọ̀rọ̀ yẹn kí n máa fi mix ẹ̀. The only thing you can do is kẹ́ ju àdó olóró sáàrin wọn. Regardless of, and funny enough or sadly enough, àwọn ọmọ kékeré ló pọ̀ jù náà nǹkan tí ìṣẹ̀lẹ̀ sí lánàá yẹn. Àwọn ọmọdé ló pọ̀ jù nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá yẹn, níbi táwọn èèyàn bíi 125 ti pàdánù ẹ̀mí wọn lánàá nílùú Kaduna, nínú orúkọ tó ń pè ní Nàìjíríà. Ẹ jẹ́ ká jọ wá fojú wò, ṣé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ṣẹ́yìn rò pé àwọn Nigerian sójà lóòótọ́ ni wọn ò mọ̀ àbí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe? Now lẹ́ni sìn igbákejì olórí orílẹ̀-èdè Nàìjíríà Shettima ó lọ ṣe àbẹ̀wò sí hospital bí táwọn victims tí wọ́n wà, ó lọ ṣe àbẹ̀wò síbẹ̀. Bóyá kí n ka news yẹn fún wa, a lè túbọ̀ clear sí wa dáadáa. Mo ń bọ̀ o. Òkè rà pé ìjẹta gan ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ news kìíní sọ pé 85 people ló kú, ṣùgbọ́n as at èní ó ti ń di 125 people. Mo ń bọ̀ o. Okay, wọ́n ní 88 dead. Mo fẹ́ ka kíní yẹn fún wa o. Wọ́n ní 88 dead after military drones mistakenly strike festival in Nigeria, Kaduna State. Local official says 88 people. Àti 88, àti 100, àti 120. Kí ni yàtọ̀? So you want to ẹ fẹ́ attack ibi téèyàn bíi 50, 70, 100 wà, and you cannot do an investigation on that place pé kí ni àwọn tó wà ní báyìí o, kí irú èèyàn náà jẹ́. You cannot send a drone closer to them to even picture them well and see the activities going on. Ṣé àwọn Nigerian government máa rò pé òpòlú náà àwọn tó ń rúlé lórí tó wà Nàìjíríà ni? How can a festival be going on? Even when you are up, tẹ́ ẹ bá zoom a camera yín, you'll be able to tell what exactly is going down under you and see the kind of people there. So we are seeing this thing as a deliberate attack on those people in that area. We are seeing this as a deliberate attack lórí àwọn tó wà níbẹ̀ yẹn, because there's no way tẹ́ fi máa lẹ́fẹ̀ẹ́ attack èèyàn látòkè using whatever means you are doing it. Tẹ́ máa fi wà lókè tẹ́ ẹ̀ ní mọ̀ pé nǹkan báyìí àwọn èèyàn báyìí ló wà ní báyìí. You want to tell me that látọjọ́ yìí sí Nigerian armies wọn ò mọ̀ bí tí àwọn jàǹdùkú yìí wà kán lọ attack wọn mọ́ bẹ́ẹ̀? Àwọn ẹni tó wá ń ṣe ọdún, àwọn lẹ wá lọ rí attack. Àwọn lẹ rí attack. Àwọn lẹ rí attack, and some people are still believing in that system. Wọ́n kàn waste àwọn ẹni dànù. Wọ́n kàn waste àwọn ọmọ ọlọ́mọ dànù. I heard in the news pé àwọn ọmọ kékeré ló pọ̀ jù nínú incident tó ṣẹlẹ̀ yẹn. Who does that? Country wọn náà ti máa dọ́rùn kan báyẹn wò. Tẹ́tí máa lẹ́ ẹ fẹ́ lọ ambush àwọn jàǹdùkú, and you will not do any further investigation. Even if somebody give you intel pé níbi báyìí o àwọn èèyàn báyìí wà ń bẹ̀ o, when you get there you still have to make some investigation, or you still have to check a double check pé ṣé information ta get ṣé lóòótọ́ ni, pé ṣé lóòótọ́ ni information tẹ́ni fún wa wípé àwọn jàǹdùkú wà mí báyìí. You still have to double check. Use bóyá telescope lè máa lò ní o, bóyá microscope lè máa lò ní o, whatever means, with your camera ní o, you can zoom your lens and see what people, the kind of people who are in that gathering, what they are doing before you make any of your before you activate your plan. But instead ẹ̀yin rí àwọn èèyàn lókè ẹni wọn bí tó ti ṣe kínní, then all you do is kẹjú àdólóró sáàrin wọn, and a lot of people lost their lives. So if you are one of those people tell you nígbà pé Nigeria
ó sì máa da fún yín jọ́ kan Nigeria hope ṣì wà. Don't forget that your fathers or your mothers tell you the same story. Wípé tó bá di jọ́ kan o, you just sleep and wake up one day and you discover that Nigeria is the paradise. Because that's that dream tell me why Nigeria ni to you support Nigeria. And many people tí Nigeria gangan tí wà lá Nigeria bá ti develop me with either one means or the other, you will not know that it is, you are supposed to fight for your freedom out of Nigeria. So, mo fẹ́ fi ikigun síbẹ̀ yẹn. It's just to tell you the plans táwọn APC tí wọ́n ní fún Nigeria. This is one of the plans. Excuse me. Ẹ má bínú. So, ẹ má bínú. Ìtọ́ ló fẹ́ sápá mi lọ́fun. So, so bí mo ṣe ń sọ nǹkan tí àwọn Nigerian government àti APC tẹ́ ẹ bá gbàgbé Aṣíwájú Tinubu ó sọ fún yín wípé he will continue from where Buhari stops. And this is one of the promise fulfilled. One thing fulfilled, one of the promise fún yín báyẹn. Àbí kí la experience nínú ìjọba Buhari náà. Kọ́tà experience nínú ìjọba Buhari, òun la tún ti experience nínú ìjọba Tinubu. This is the 6th month tí President Tinubu ti wà ńbẹ̀. But now tẹ́ bá lọ wo tí bá sọ fún yín pé àwọn Fúlàní mo sọ fún yín pé wọ́n ní plan àti take over Nigeria because they assume that everywhere in Nigeria belongs to them. Mo wá lọ check pé community tí wọ́n lọ attack lánàá yẹn àbí níjẹta yẹn pé àwọn wo ló dominate ibẹ̀ yẹn, mo rí pé àwọn Hausa ni. Hausa community ní gbogbo ibẹ̀ yẹn. Hausa community ibẹ̀ yẹn. Now, kò dẹ́ ń ṣe èyí náà ti ń clear àwọn Hausa díẹ̀díẹ̀. Ní wọ́n ti ń cleanse àwọn Hausa kúrò díẹ̀díẹ̀. This is another way. Nísìnyí báyìí, before you know it, in the next few months, ẹ máa tún gbọ́ another attack níbẹ̀ yẹn in a different method. So tí irúkọ bẹ́ẹ̀ bá ti padà ń ṣẹlẹ̀, tó ti ń ṣẹlẹ̀ lẹ́kìíní, tó ti ń ṣẹlẹ̀ lẹ́kejì, àwọn tó bá kù ní àdúgbò yẹn, ẹ̀rù á bá wọn pé kí ló dẹ̀ ń ṣẹlẹ̀ báyìí, àwọn ìjọ òun ni wọ́n ṣàpàdánù ọ̀rìn báyìí. Ẹlòmíràn wá sọ pé àwọn onímẹ́ni tó kàn ó, because of that wọ́n á sọ̀sálẹ̀ fẹ́mi ara wọn, wọ́n á fi àdúgbò yẹn lẹ̀. Tó bá ti fa àdúgbò yẹn lẹ̀, àwọn ará bíi àwọn Fúlàní wọ́n á tún take over area bẹ̀ yẹn, and before you know it wọ́n á change orúkọ bẹ̀ bó ṣe máa operate nìyẹn. So if you are still one of those people tó believe pé njọ́kanjọ́kan sẹ́ Nigeria ṣì máa dáa, ó ṣì máa become better, continue to stay in your dream. It's better, the earlier the better. Bí àṣà máa kan, the earlier the better that you know that Nigeria is not for you, then we will fight for our freedom. Ìyẹn lọ lápá ibẹ̀ yẹn. Ohun ẹlẹ́kejì tó gbé mi jáde lénìí nípa ọ̀rọ̀ Tani Olohun àti Olori ẹbí. Mo tún padà rí fídíò kan tí Olori ẹbí Tani Olohun tó ṣe, bóyá lánàá ni àbẹ́ni náà, mo rò pé ní ló ṣe fídíò yẹn. Ìyẹn ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti mọ máa yìí, jẹ́ ìfihàn hàn yín, ẹ ti mọ máa yìí. Olori ẹbí Tani Olohun. Now mo máa play nǹkan tó máa yẹn tún sọ, then mo máa sọ̀rọ̀ lórí ẹ̀. Mo realize pé problem táwọn èèyàn tán ní tó pọ̀ jù Nàìjíríà ni pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan, Yorùbá ní tọmọdé bá tó lọ́kọ́ èèyàn máa ń fún lọ́kọ́, tọmọdé bá tó ní àdá èèyàn máa ń fún ládàá. Mo ti sọ tẹ́lẹ̀ rí pé
you don't decide the fate of an adult for them. They decide their fate. They decide to be the adult. You can decide to do whatever you do, and whatever you do, you should be ready to face whatever consequences that comes from it. Sọ̀rọ̀ mi yé wa. Olórí ẹbí Tani Olohun yìí, and problem yìí kò ń ṣe problem tí máa yìí nìkan tó ní Nàìjíríà, but the problem is like a general problem. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn a máa ń rí àwọn ẹ̀gbọ́n gbà mí wọ́n máa rí àbúrò wọn bẹ́ẹ̀ ni pé because ó jẹ́ àbúrò mi, I should be able to tell you what to do. Wọ́n máa fẹ́ máa làlẹ́ lómi lọ́wọ́ bẹ́ẹ̀ ni pé ìjọ wo ló bá mi láyé ni, ọmọ ọdún mélòó ni ẹ́. Even though kó jẹ́ pé ẹni ẹgọ́ ti di bàbá ò tó náà ti bímọ o, wọ́n sì máa address ẹ̀ bíi pé wọ́n sì máa wọ́n ní fún ní regard tó yẹ kán fún wọn ní mọ̀ pé òun náà ní right títí ẹ̀ pé ó ní right láti decide nǹkan tó bá fẹ́ ṣe fúnra rẹ̀. Now irú wọn ni man yìí, and let me play this clip for you láti portrait ọ̀rọ̀ tí mò ń sọ. Social media bá dà gbogbo iṣẹ́ tí mo ṣe lẹ́yìn ẹ̀ nígbà tí ó lọ síbi tó lọ wà lórí social media gbogbo ọdún lónìí èèyàn máa wò ọgbọ̀n ọdún lónìí àwọn èèyàn máa. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́ nǹkan tí máa yín sọ dáadáa ẹ jẹ́ kí n mọ̀ nínú kọ́mẹ̀ntì wa. Tẹ́ bá ń gbọ́ ẹ jẹ́ kí n mọ̀ nínú kọ́mẹ̀ntì pé tó bá clear dáadáa tó bá pè ń gbọ́ dáadáa ẹ jẹ́ kí n mọ̀. Bóyá kí n dá padà sẹ́yìn díẹ̀. Okay. Àdàbí ọ̀dà ọyẹ pọ́tà ẹ̀rọ ajẹ́ àdàbí ọ̀dà ọyẹ pọ́rẹ́ ẹ̀rọ ajẹ́ àdàbí ọ̀dà ìgbà kádàbí ọ̀dà wà dáadáa gan social media bá dà. Okay. Gbogbo iṣẹ́ tí mo ṣe lẹ́yìn ẹ̀ nígbà tí ó lọ síbi tó lọ wà lórí social media. Okay. Ìyá mi Elizabeth Taiwo, ṣé ti ẹ̀gbọ́n Tani Olohun lẹ́yìn sọ pé ti gbọ́ tẹ́lẹ̀ àbí wo àbí ti program tá a kọ́kọ́ ṣe. Èèyàn máa wò ọgbọ̀n ọdún lónìí àwọn èèyàn máa wò ọgọ́rùn-ún ọdún lónìí àwọn èèyàn máa wò ọgọ́rùn-ún méjì ọdún nígbà tá a bá ti dọ́ tẹ́lẹ̀ àwọn èèyàn máa wò àwọn náà máa dá fún wa wọ́n yẹ pé ọ̀tá la jẹ́ sí ẹ ẹ yẹ pé ọ̀rẹ́ la jẹ́ sí ẹ àwọn èèyàn máa dodge. Thank God for social media. Wọ́n tá a ṣe gbangba láti ṣe àwọn ìdá ayé tó ṣe ń kọ̀rọ̀ yẹn gan-an gẹ́gẹ́ kọ́ àwọn ọ̀gbà wà lẹ́rù láti pèsè gbangba wọ́n tá a sọ ń kọ̀rọ̀ láti lẹ́yìn ń kọ̀rọ̀ ó yẹ báyìí apàjẹmọ́sẹ̀ là wà tó bá ní ọ̀tá ẹ̀ lájẹ́ ó lè dàbí lójú ẹ o ṣùgbọ́n àwọn ò kì í ṣe ọ̀tá ẹ̀ pàṣán lálẹ́ ìyànà ọ̀tá àbúrò àṣìṣe àdìbòlà wọ́n á jí ọ̀tá sí nǹkan tó ń ṣe. Now lákọ̀ọ́kọ́ ná lórí ọ̀rọ̀ tí olórí ẹbí Tani Olohun tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tí màá yín sọ yìí, èmi rí bí ẹni wípé àwọn kan náà dídì gbé máa yí dìde láti stand up against Tani Olohun wípé wọ́n fẹ́ fi ṣe pé ọmọ iná là ń rọ́ síná wọ́n fẹ́ fi ṣe pé ọmọ iná là ń rọ́ síná wípé ẹbí ẹ̀ náà là máa rán sí ẹ. Now àwọn tó ń gbé máa yí dìde mo rí nílùú wípé ní kó jẹ́ pé wọ́n fẹ́ fi máa make owó àbí wọ́n fẹ́ fi ṣe pé tó bá ń ṣe nǹkan tó ń ṣe because mi ò mọ why tí máa yóò fi lè pe Tani Olohun ẹbí síra yín kẹ́ ẹ pera yín nílé pé òkè Tani Olohun o. Why coming to media? Why coming on media space? Why tó fi jẹ́ pé ọ̀rọ̀ family this is a family matter. Irú ọ̀rọ̀ tí màá báyìí sọ yìí ìṣètì tó máa pe Tani Olohun mi ò ń ṣọ̀tá ẹ o, mi ò ṣe kinní kan o. Now máa ilé máa mọ̀ wípé àwọn tó ní kó máa jáde fún Tani Olohun wọ́n fẹ́ máa fi òun make owó ni. Ẹ má bínú. Wọ́n lè máa mọ̀ pé àwọn tó ní kó máa jáde fún Tani Olohun lójú tí wọ́n sì bíi pé Tani Olohun
ó ń ṣe nǹkan tí Ọlọ́run ò lọ́wọ́ sí. Meanwhile ẹni tó ń ṣe dáadáa àtẹni tí ò ṣe dáadáa ẹni tó ń ṣe dáadáa láyé yìí àtẹni tí ò ṣe dáadáa láyé yìí ayé yìí ló máa ti gba ẹ̀san nǹkan tó bá ṣe. Ayé yìí ló máa ti kọ́kọ́ gba ẹ̀san nǹkan tó bá ń ṣe. Ìlara ló ń bàjà, ẹ fi sílẹ̀, ó máa tẹ́gbẹ̀yìn ni. Now tí ó bá ṣe wípé máa yí ò mọ bó ṣe ń lọ, báwọn tó ní kóun máa jáde fún Tani Olohun wọ́n fẹ́ máa fi òun make owó and òun ló máa gbọ́jú bí lójú aráyé. Òun náà dẹ̀ mọ̀ wípé gbogbo tó ń ṣe ń sìn ọ̀rọ̀ ìtàn ni in the next future. Òun lè má, bàbá yìí lè má sí láyé mọ́ nígbà yẹn, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ tó bá wà láyé àwọn ló máa padà, àwọn ni kí ni máa padà affect, because only you cannot be right. Tí Tani Olohun bá ṣe program, generally tíyẹn bá ń ṣètò lórí social media, tíyẹn bá ṣètò yẹn tán kó lọ jókòó àbí kó lọ sùn, tó bá sùn tó bá jí kó wá padà sí di ètò tó ṣe yẹn, tó bá ti wá ń ṣètò yẹn, tó bá ti wá wo, tó bá ti parí ètò yẹn, tó bá ti sùn tó lọ jí kó wá padà sí di ètò yẹn, kó wá bẹ̀ sí ní máa wo àtẹ̀jíṣẹ́ tó bá wà lábẹ́ ètò tó ṣe yẹn. Àtẹ̀jíṣẹ́ tó bá wò lábẹ́, comment tó bá ní lábẹ́ program tó bá ṣe á jẹ́ kó mọ̀ bóyá ohun tó ń sọ bóyá òun ló right àbó wrong. Àwọn ìyá jẹ́ kó mọ̀ tó bá ti rí pé èèyàn bíi 30 wọ́n kí ẹ dáadáa pé ó ṣe dáadáa. Tíyàn bíi 5 bá sọ pé nǹkan tó ṣe ò dáa, definitely èèyàn 30 yẹn wọ́n mọ̀ pé ohun tó ń ṣe dáa. Ìwọ fúnra ẹgbẹ́ láti ibẹ̀ wá mọ̀ pé ohun tó ń ṣe nǹkan tó dáa ni. Ṣùgbọ́n tó bá ṣe ètò tíyàn bíi 30 bá sọ pé ìsọkúsọ wo ló ń sọ yìí, nǹkan tó ń sọ yóò right now. Tọ́wọ́n bíi 5 wá sọ pé sàdánkátà ẹ ó ṣe dáadáa, kó tí mọ̀ pé only majority carry the vote. Majority always carry the vote. Now ọ̀tọ̀ ní kí ẹ máa ṣe nǹkan tí ò dáa, káyé dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe yóò dáa, ṣùgbọ́n torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ kó máa support ẹ, wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa o, ṣùgbọ́n torí àǹfààní kan tó nígbà lọ́tọ̀. Náà ẹ sọ fún mi, gbogbo èèyàn tó ń support Tani Olohun, àǹfààní wo ló fẹ́ gbà lọ́wọ́ Tani Olohun? Kò ṣe pé Tani Olohun fẹ́ fún wọn lówó àbí Tani Olohun fẹ́ ṣe anything for anybody, but torí pé wọ́n mọ̀ pé nǹkan tí Tani Olohun ṣe ó right. Tani Olohun ní many, so tí máa yìí bá ṣe program sí, tó bá ṣe fídíò sí, òun gan rí pé lábẹ́ fídíò tó ń bá ṣe, tí comment 100 bá wà níbẹ̀, àwọn tó máa kí pó ṣe dáadáa wọn ò ní ju 10 lọ. Àwọn 10 yẹn àbí kọ́ máa tètú 10 gan, àwọn 10 tó wá ṣe tó kí pó ṣe dáadáa yẹn á jẹ́ pé àwọn tó ní tó wà maybe religious affiliate pẹ̀lú nǹkan tó ń ṣe. Bí mo bẹ́ ọ̀rọ̀ mi yé wa. Now this man is saying that nǹkan táwọn ń ṣe ń sìn pé àwọn ń ṣọ̀tá Tani Olohun. You are not his enemy, but you should, yes, you are not his enemy, and ṣọ̀tá Tani Olohun. Ṣùgbọ́n ó yẹ kẹ́ ti mọ̀ pé by now Tani Olohun ti dojú bọ́ láti decide pé nǹkan báyìí ló fẹ́ fi ayé òun ṣe. Ìdásífọ̀ tún yẹ pé Tani Olohun ni wọ́n sọ pé ẹ̀yin ni kẹwàá kó ọwọ́ yín lókun tó ti fẹ́ máa gbowó oúnjẹ at that his age. Bí mo ṣe gbọ́, mo gbọ́ pé Tani Olohun ti níyàwó, kó dàbí àpò ti bímọ. So nígbà tí Tani Olohun bá ti wá sọ pé ẹ̀gbọ́n mi o, àbólórí ẹbí o, ẹ̀yin ni kẹwàá bọ́ mi níbi tẹ́ dé yìí, táyìn kò ní fẹ́ máa sọ pé fẹ́ máa bọ́ Tani Olohun, then nígbà láti máa decide fún pé ẹ̀sìn báyìí ni kó ṣe àbẹ́sìn báyìí kọ́ ni kó má ṣe. Òun ló máa decide pé nǹkan báyìí níbi tí mo wà yìí o, níbi tí tọ́jọ́ orí mi dé yìí, níbi tí ìmọ̀ mi dé ní ayé tí mo ti dé yìí o, ọ̀tọ̀ mo máa sọ kí nìkan fún àwọn èèyàn kan pé ohun mẹ́ta ló jẹ́ ká yàtọ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn sí gbogbo ẹ̀dá ènìyàn tọ́lọ́run dá sáyé. Nǹkan mẹ́ta kan wà tó jẹ́ kí àwa èèyàn ká wà distinct among other creatures. Now one of those things, okay, ohun mẹ́tẹ̀ẹ̀ta ni wípé gẹ́gẹ́ bí èèyàn a ní ability láti learn, a tún ní ability láti unlearn, a tún wá ní another ability láti relearn. Mo bí ó yé wa, we have the ability to learn, unlearn and relearn. Learning is part of the process. Yẹ pé nígbà tí ẹ bá wà kékeré tó máa àwọn gbogbo tó ń bá rí láyìíká ẹ, gbogbo tó ń come across, ohun tó ṣẹlẹ̀ sí ẹ, ọmọ kékeré sì tó rí náà candle ńlẹ̀, tó wá rí bí náà yẹ pé náà beautiful, ó beautiful,
tó wá ní pé náà yẹn ń jó díẹ̀díẹ̀ ń jó díẹ̀díẹ̀ tó wá rákòrò débẹ̀ tó wá fọwọ́ kàn látara kíní yẹn ó máa lẹ́nu pé kíní yìí kàn fáìn díẹ̀ lójú ni o kò ń ṣe nǹkan tí yẹn máa ń tọwọ́ bọ̀ á ti bẹ̀rẹ̀ lẹ́nu wípé èèyàn kì í tọwọ́ bọ̀ nǹkan tó bá ti rí báyìí níjọ́ míì irú ọmọ yẹn pẹ́rẹ́ òbí ẹ̀gbọ́n ò ní ìlà sọ pé don't go to that light don't go to that candle tó máa jó ẹ no because ó ti lọ lẹ́ẹ̀ látara kíní yẹn mi mọ̀ bí ọ̀rọ̀ mi ń yé ọmọ yẹn rárá ó ti lọ lẹ́ẹ̀ látara kíní yẹn that's one of the ability that make you a human being bẹ́ẹ̀ náà ló fi jẹ́ pé àwọn kankan wà nígbà tó pọ̀lọpọ̀ àtàwọn kékeré táwọn òbí àbáwọn ìgbọ́n àdúgbò àbáwọn àǹtí àdúgbò tó sọ fún wa pé nǹkan báyìí tó bá ti ṣe báyìí ló máa ṣẹlẹ̀ we have that thing in our brain ṣùgbọ́n gbà tó bá yá táwa náà bẹ̀ sí ní dàgbà táwa ń tó stage àwọn ẹ̀gbọ́n yẹn a máa wá padà find out pé nǹkan tó ń sọ yẹn kò rí lè rí bẹ́ẹ̀ wọ́n kàn fẹ́ fi dẹ́rù bà wá ni pé ká má ṣe kinní yẹn lóòótọ́ kinní yẹn ó ṣe pé kinní yẹn ò dáa tí yẹn bá ṣe ṣùgbọ́n nǹkan tó sọ pé máa ṣẹlẹ̀ sí yín kọ́ ló máa ṣẹlẹ̀ sí yín but kẹ́mọ́ kan tiẹ̀ sọ pé ẹ fẹ́ débẹ̀ rárá lọ́ ṣe fún yín ní lọ́ ṣe ń fi ẹ̀rù yẹn sí yín lọ́kàn pé má ṣe báyìí má ṣe báyìí now that means what you have learned before you will now unlearn it nígbà tó bá ti dàgbà tí wọn bá ti tójú bọ́ you will unlearn that thing tó ti learn tẹ́lẹ̀ now nígbà tó bá ti wá dàgbà yẹn tó tójú bọ́ yẹn you will now relearn some things you will now relearn wàá bẹ̀ sí máa kọ́ àwọn nǹkan míì tuntun òun ló apply sí ọ̀rọ̀ religion tá à ń sọ lẹ́nu Tani lóhun ó ti dàgbà dé some stages of his life tó fi jẹ́ pé ó wò pé nǹkan tóun ṣe tẹ́lẹ̀ yìí ó gbé yẹ̀wò sọ́tún ó gbé yẹ̀wò sósì ẹ jẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ǹjẹ́ ẹ ti gbọ́ rí wípé babaláwo ó sick wọ́n wá gbé lọ sọ́dọ̀ pásítọ̀ pé kó wá bá wọn gbàdúrà fún kára ilé ìyá mi ò wí bí ẹ ti gbọ́ rí àbẹ ti rí ẹni tó bá ti rí àbí tó ti gbọ́ rí ẹ bá mi comment orí fídíò yìí ṣé ẹ ti gbọ́ rí wípé pásítọ̀ o àmì babaláwo o àbí onífá o nígbà tó wá sick o àárẹ̀ kan wá ṣe àárẹ̀ yẹn wá mú gidi gan wọ́n wá ní pásítọ̀ kan wà ní ẹ̀yìn pásítọ̀ yẹn gbóná gan pé kó bá wọn gbé pásítọ̀ babaláwo yẹn lọ sí ọ̀dọ̀ pásítọ̀ yẹn á lè gbàdúrà fún ara ilé ìyá ṣé ẹ ti gbọ́ rí àwọn èèyàn communicate pẹ̀lú mi lórí program lálẹ́ mi inú mi ò dùn bẹ́ẹ̀ ṣe communicate ó dàbẹ̀ pé mo kàn ń dá ètò ṣe lálẹ́ yìí ni ṣé ẹ ti gbọ́ rí ibi tí pásítọ̀ tó ti ní wọ́n sọ pé babaláwo yìí ó sì kó ó ṣàárẹ̀ o ya ẹ sáré lọ gbé sọ́dọ̀ pásítọ̀ tó wà mẹ́ yẹn pásítọ̀ yẹn gbóná gan ó máa gbàdúrà fún bàbá yẹn sí ara ẹ̀ máa yá ṣé ẹ ti rírú ẹ̀rí ẹ jẹ́ kí n mọ̀ ṣé ẹ ti wá ríbi tí wọ́n tí babaláwo tún ti ṣàìsàn tó bá sọ pé ọ̀dọ̀ àfáà kan ló wà ńbẹ̀ yẹn o àfáà yẹn ni kẹ́ gbé bàbá yẹn lọ tẹ́ bá fi lè gbé babaláwo yẹn dọ́dọ̀ àfáà yẹn ara babaláwo yẹn máa yá ẹ ti rí yẹn náà rí àbẹ ti gbọ́ rí ẹ lè má ì tí ì rí bọ̀ ṣé ti gbọ́ rí. mi ò tí ì rí comment àwọn èèyàn tí bá dẹ̀ ti rí comment máa stop ọ̀rọ̀ mi ní sọ̀rọ̀ mọ́. ṣé ti gbọ́ rí kán sọ pé kí wọ́n wá gbé babaláwo lọ sọ́dọ̀ àfáà pé àfáà yẹn gbóná gan babaláwo yẹn tó máa fi lè gbé lọ́dọ̀ àfáà yẹn pé ara ẹ̀ máa yá ṣé ti gbọ́ rí. ṣùgbọ́n tí bá bí yín pé ṣé ti gbọ́ rí wípé wọ́n gbé pásítọ̀ pé ara pásítọ̀ kan ò yá o wọ́n ní kó gbé lọ sọ́dọ̀ babaláwo wọ́n ní kó gbé lọ sọ́dọ̀ babaláwo pé tó bá débẹ̀ para ẹ̀ máa yá ṣé ti gbọ́ yẹn rí àbẹ́ ti gbọ́ rí. ẹ dá mi lóhùn ẹ jọ̀ọ́ mo ṣàríyá wa táwọn àbí ẹ jẹ́ kí n lọ wò bóyá kò sáwọn yẹn lórí program ẹ jẹ́ n fi fóònù ọwọ́ mi mọ́nítọ̀ ẹ jẹ́ mọ́nítọ̀ torí ẹ dá mi lóhùn ní kọ̀ntínú ètò. mo rí èèyàn tó ń wò wá lọ́wọ́ ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ẹ dá mi lóhùn question mi ṣé ẹ ti gbọ́ rí pé pásítọ̀ yìí o babaláwo yìí o nígbà tó wá ṣàìsàn ọ̀dọ̀ pásítọ̀ lọ́wọ́ gbé lọ tá rẹ̀ ti wá yá ṣùgbọ́n mo tún wá bèrè pé ṣé ẹ ti gbọ́ pọ́n gbé pásítọ̀ lọ sọ́dọ̀ babaláwo rí tó lè yẹ pé nígbà tó ń gbé lọ́dọ̀ ẹ̀ ó dẹ̀ rí solution sọ́ra rẹ̀ ṣé ẹ ti gbọ́ ìyẹn náà rí èwo lẹ ti gbọ́nú ẹ̀ rí.
so téèyàn kan bá wá dàgbà tó bá dé stage of his life tó bá wá ronú báyẹn pé okay mo máa wòye nǹkan báyìí pé nǹkan báyìí wọn máa gbé pásítọ̀ lọ sọ́dọ̀ wọn gbé babaláwo lọ sọ́dọ̀ pásítọ̀ rí ṣùgbọ́n wọ́n máa ń gbé àfáà lọ sọ́dọ̀ pásítọ̀ wọ́n máa ń gbé pásítọ̀ lọ sọ́dọ̀ babaláwo wọ́n ń gbé aláàfáà lọ sọ́dọ̀ babaláwo wọ́n dẹ̀ máa ń rí ìwòsàn tẹ́ni ẹ bá torí ìyẹn nìkan lásán tó wá sọ pé ó dà pé òun ò ní ṣe ẹ̀sìn àwọn ẹ̀sìn yìí mọ́ ẹ̀sìn ilé báyìí ló fẹ́ ṣe ṣó tó bẹ́ẹ̀ kò tó torí ṣó tó torí àbí kò tó torí títa ní ọ̀rọ̀ wa rí i pé ó dàbẹ̀ pé tó bá ti jẹ́ pé lórí one reason yẹn nìkan Tani náà fi sọ pé òun ṣe ẹ̀sìn Islam mọ́ tó fi fẹ́ ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe àbí ẹ̀sìn àbáláyé ṣó tó torí àbí kò tó torí. Okay, ẹ ṣé bàbá mi Ṣẹ́gun Òjó wọ́n ní yes is babaláwo that used to treat pastor my brother. Now ṣe Tani náà bá sọ pé torí ẹ̀ o pé tó bá wá ṣe àgbéyẹ̀wò yẹn tó bá rìn lẹ́yìn pé okay ẹ ti ẹ̀ dúró náà mo ń lọ sí mosque látọjọ́ ìjọ yìí ṣùgbọ́n ìgbà mo ti gbọ́njú mi ò tí ì rí kí wọ́n gbé babaláwo wá sọ́dọ̀ àfáà mi rí ṣùgbọ́n òun ti gbọ́ àbó ti rí ní tí wọ́n ti gbé àfáà lọ sọ́dọ̀ babaláwo òun ti gbọ́ mi tí wọ́n ti gbé pásítọ̀ lọ sí ọ̀dọ̀ babaláwo tọ́dẹ̀ rí wòsàn bẹ̀ tára wọn dẹ̀ yá ń bẹ̀ tó bá torí ìdí ìyẹn nìkan tó bá wá fi gbé tó bá sọ pé torí ẹ̀ ń kọ́ òun ò ṣe ẹ̀sìn Islam mọ́ àbó òun ṣe ẹ̀sìn tó ń ṣe tẹ́lẹ̀ mọ́ òun fẹ́ padà sínú ẹ̀sìn àwọn bàbá òun kọ́. So for that reason Tani lè máa decide fún Tani lọ́wọ́ at this stage of his life nígbà tó yẹ pé ó ti gbọ́njú Tani náà ó ti kọjá ọmọ tó ń gbé lọ sọ́run roko náà kò ń ṣọmọ àgbékọ́rùn roko náà so you cannot be telling him that tó bá ṣe kínní kan inú náà ló ń lọ you don't tell him that it's none of your concern tó bá máa lọ nínú òun nìkan kọ́ ló fẹ́ wọnú náà àbí Tani náà nìkan ló máa lọ ṣé Tani náà nìkan ni ò ṣe ẹ̀sìn Islam mọ́ ni ṣé Tani náà nìkan ni ò ṣe ẹ̀sìn Islam mọ́ láyé ni. We have hundreds of people, millions of people tó yẹ pé wọn believe in Islam. So if you are telling Tani náà pé tó bá ti ṣe ẹ̀sìn Islam mọ́ tó bá follow oníṣẹ̀ṣe pé iná ló máa wọ̀ lọ then leave him alone ó ní kọ́kọ́ ló máa wọ̀ ná there are millions of people that will be there with him so he's not alone. Likewise if you are going to your own àlùjọ́nà too ìwọ ní kọ́kọ́ ló máa wà lálùjọ́nà àwọn ẹni bí nǹkan tó rò kó máa wà lálùjọ́nà gan wá wà lálùjọ́nà ṣáájú ẹ. Okay, Tani knows very well that his former affairs used to do sacrifice to Ogun and Eshu. Quite all right. Exactly. So, ó mọ̀ pé ohun tó lè mú kọ́ ọ̀yẹ́ máa tún máa lò yẹn tó dẹ̀ ń gbọ́ náà pé àwọn pásítọ̀ náà máa tún lo àwọn ìṣẹ̀ṣe wọ́n máa ń lo ìṣẹ̀ṣe yẹn definitely there's something into that ìṣẹ̀ṣe tí wọ́n kàn criminalize fáwọn èèyàn táwọn jẹ́ fáwọn èèyàn máa lọ síbẹ̀ because àwọn pásítọ̀ àwọn àfà wọ́n mọ̀ pé tẹ́ bá ti lọ sọ́dọ̀ àwọn babaláwo fúnra ara yín you don't even need them again. You don't even need to come to them. Pé pastor ẹjọ gbàdúrà fún mi. Okay, pastor tẹ pé oní kó lọ bá kó gbàdúrà fún ẹ sàbí kó bẹ́ẹ̀ ṣe pé oní problem kan. Tó dẹ̀ pé solution tó dọ̀ ẹ̀ títí ẹ̀ gangan òun ṣe máa lọ consult bàbá kan ni. Bàbá yẹn ló máa wá lò bàbá yẹn máa ṣe nǹkan tó yẹ kó ṣe tó yẹ kó ṣe fún kí bàbá yẹn ṣe fún ẹ directly. Àwa ṣe ètò ẹ̀ fún pastor yẹn á wá ṣe fún ẹ ó wá ṣètò ẹ̀ fún àfáà yẹn á wá ṣe fún ẹ. Wàá wá rí solution. Wàá wá rò pọ̀dọ̀ pastor ẹ̀ ló ti rí solution meanwhile ẹni tó fún ẹ solution ìwọ gangan ò mọ̀ but àwọn pastor ọmọ pé tí ẹ bá ti mọ̀ so àwọn bàbá yẹn directly tẹ bá ti ní connection pẹ̀lú wọn directly then you don't patronize them again. Ó ló fi jẹ́ pé ó fi dà pé many of them they are condemning ìṣẹ̀ṣe for you criminalizing ìṣẹ̀ṣe for you pé tó bá ti lè ń ṣe kínní òun ṣe bọ ni òun ṣe nǹkan tí ò dá ni nǹkan tí ò dá lójú Ọlọ́run ni ìṣẹ̀ṣe is your own tradition. Mo sọ fún ẹlòmíì pé àwọn ẹ̀sìn tá à ń ṣe yìí tradition àwọn ìlú kan ni wọ́n bí eré náà sọ di religion náà sọ di ẹ̀sìn mọ́ra wọn lọ́wọ́. It's not as if pé Ọlọ́run lórí ìsọ̀kalẹ̀ wọ́n sọ okay when you ask many of these people pé ẹ̀sìn wo lọ́lọ́run bá fúnra rẹ̀ ṣe nígbà tó wà láyé ọwọ́ ẹ̀sìn wọn gbogbo ẹ̀sìn Ọlọ́run they can't tell you. When you still ask some people pé ṣé Jésù ṣé Christian ni nígbà tó wà láyé àbí ẹ̀sìn wo ni Jésù ń ṣe nígbà tó wà láyé is Jesus a Christian? No.
Jésù ò kì í ṣe Christian. Jésù ti kú tán. Jésù ti wá sáyé ó ti kú tán kí ẹ̀sìn Christianity tó bẹ̀rẹ̀. If you say I'm lying, let's debate it. So, but for the fact that àwọn ẹ̀sìn yẹn ti wá wà available nìyẹn, any of those religion that gives you peace of mind, do it without stressing other people to it. That's my belief. Do it with peace. Anybody tí ìṣe ẹ̀sìn tó bá wù nípa bó ṣe ń ṣẹ̀sìn yẹn àbí nípa ìsọ̀rọ̀ sí ẹ nípa ìwà sí ẹ, anybody tí ẹ̀sìn yẹn bá wù látara ẹ, wọ́n join ẹ. You don't have to force people to do your religion. You don't have to force it on anybody. If Afaf ate Babalawo, they will not be doing naming, wedding, burial, and so on for their Babalawos. Bẹ́ẹ̀ lẹ́sọ̀ òótọ́ lẹ́sọ̀. So, gbogbo ẹ̀sìn táwa ń sọ di bàbàrà lẹ́ni, táwa ń ṣe bí ẹgbẹ́ kìíní, bẹ́ẹ̀ ni pé àwọn bàbá wa gan ò ní kankan tó ń ṣe rárá tẹ́lẹ̀. I ask people, tẹ́ bá sọ pé gbogbo ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn Islam, àbẹ́ni tí ò bá ṣe ẹ̀sìn Christianity, pé tó bá ti kú tán, pé inú iná náà ń lọ. Then I ask you, pé okay, àwọn bàbá tó ti wá sáyé kó tó bí Jésù, kó tó di pé wọ́n dá ẹ̀sìn Christianity kalẹ̀, ṣé báwọn kan ti live before the birth of Christ or even before Muhammad sallallahu alaihi wasallam? Ṣé báwọn kan ti wá sáyé before them? So if those ones now came and they now said because I want to establish ẹ̀sìn kan fún yín, it's just a method of making sure that you don't commit evil. Gbogbo àwọn kìíní yẹn, they started from make believe pé tó bá ti ṣe báyìí, lóòótọ́ you know that kò dá kíyàn pààyàn. Me and you know that tó bá pààyàn, ohun tí ò dáa ni. So, but you know, just like I said earlier, ẹni tó bá pààyàn, or nígbà tó wà kékeré, wọ́n sọ fún ẹ pé tó bá, wọ́n lè sọ fún ẹ kékeré pé tó bá mú okay, tó wọ́n lè sọ pé tó bá jẹun lálẹ́, tó bá jẹun ní late hour pé kò dáa, but wọ́n lè má sọ reason tí ò fi dáa fún ẹ. But you will now be thinking that ẹni ká má jẹun lálẹ́, you will not know nígbà pé torí àǹfààní tara ẹ, just for your own health benefit, wọ́n fi ní kó má jẹun ní late hour. But tó bá bẹ̀ sí ní dàgbà, wọ́n náà máa rí ẹ ṣe ìyá mi Dorcas Ọláwọyè, thank you for those stickers. Wọ́n á máa rí nínú pé gbogbo tó ní kó má ṣe nígbà tó wà kékeré yẹn, nígbà tó bá dàgbà wá realize pé ohun tó ní kó má ṣe yẹn, ó lè pọ̀ tọ̀ nìkan tó máa sọ fún ẹ pé tó bá jẹun ní late hour máa ṣẹlẹ̀ sí ẹ, but wọn ò ní fẹ́ sọ kí ni nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ gangan, kó jẹ́ pọ̀ tọ̀ nìkan tó máa sọ fún ẹ, but tó bá wá dàgbà fúnra rẹ, you will find out that thing they are telling you is actually not good, but not for the purpose of what they are condemning you it for you for. Kò ṣe pé torí pé nǹkan tó sọ kó máa ṣẹlẹ̀ sí ẹ kọ́ ló máa ṣẹlẹ̀ sí ẹ, but there are also other implications to it. So tó bá ní kó má ṣe ẹ̀sìn, tó bá ní ẹ̀sìn Islam òun ni ẹ̀sìn tó yẹ kó máa ṣe, tó wá dàgbà tán tó wá realize pé ẹ̀sìn yẹn bó ṣe ń ṣe ò rí effect ẹ̀sìn yẹn. I really love your program, my brother. More wisdom and knowledge for you. How I wish to see you physically. Thank you, my brother. Thank you so much, sir. Bẹ́ẹ̀ bá máa fi nọ́mbà mi sórí program. Máa fi nọ́mbà mi sórí program. Ẹ jẹ́ ká chat lẹ́yìn ètò. Tó bá dẹ̀ pé ní nọ́mbà mi lọ́wọ́, ẹ lè write mi lẹ́yìn program. Ṣé ti gbọ́? Now, me fẹ́ digress not too much, but it's just we have to tell people some beliefs. Tell me ti belief tó ti gbé sọ́kàn tó jẹ́ pé ó fi jẹ́ kí ẹ̀sìn yẹn wọ̀ ẹlòmíì lára gan. Àwọn òyìnbó, if you look at their lifestyle, okay, àwọn àtẹ̀sí máa tún make sure pé a máa ń try láti sọ pé ká ṣe prayer lálẹ́, ká ṣe prayer láàárọ̀ nulẹ̀. Even ẹlòmíì tí ó bá lọ sí church nílùú òyìnbó, a ṣe máa wò pé kóun tiẹ̀ ṣe prayer láàárọ̀, kóun ṣe prayer lálẹ́, okay? Because ó ti mọ́ wa lára láti Nàìjíríà pé tẹ́ bá fẹ́ sùn lálẹ́ kẹ́ pray, tẹ́ bá fẹ́ jí láàárọ̀ kẹ́ pray. But I can assure you pé 90% àwọn òyìnbó nínú àwọn ìlú tá a wà yẹn wọn kì í pray bá ṣe ń pray yẹn. They don't even see the reason why they should do that. Tó bá fẹ́ ṣe prayer, àfọn tó bá fẹ́ lọ ṣe sacrifice, wọ́n dẹ̀ máa ń dígbà ṣe sacrifice ni, wọ́n máa ń ṣe sacrifice occasionally ni.
wọ́n ti mọ̀ pé tí wọ́n bá ṣe sacrifice lásìkò báyìí sacrifice yẹn ó tún di bóyá àmọ́dún bóyá ẹ̀yìn oṣù mẹ́fà ni bóyá ẹ̀yìn oṣù mẹ́ta náà máa ṣe sacrifice yẹn wọ́n ti mọ̀ pé okay sacrifice wọn yẹn wọn ò fi ṣeré. So now will you now tell me báwọn yẹn tó yẹ pé sacrifice náà bìlẹ̀ láti máa offer to whatever they want to offer it to, whether to the river, whether to the ground, whether to anything. Are you telling me pé gbogbo àwọn yẹn tó wà tá à ń sọ yẹn tó bá ti wá kú náà gbogbo wọn náà inú náà ń lọ? Mo máa ń sọ kíní kan pé tí irọ́ bá ti pẹ́ ńlẹ̀ ńgbà míì wọ́n máa ń jò òótọ́. Irọ́ tó ti pa fáwọn ẹlòmíì fáwọn bàbá wa ní ọjọ́ tó ti pẹ́ òun ló dàbí òótọ́ lójú ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́yìn tá a fi rò pé bó ṣe yẹ kí nǹkan rí lẹ́yìn sí ló ṣe rí. But because many of us are not even present then, we cannot say exactly what happens. Some of the stories tá a bá ń lẹ̀ gan wọ́n ti twist ẹ̀ mọ́ a lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé tí àwọn èèyàn bá ń jagun, the people who conquer, the people tó bá overcome, àwọn náà máa ń kọ story. If two countries are in war, ìlú tó bá ṣẹ́gun, ìlú yẹn ló máa kọ story bí ogun yẹn ṣe ṣẹlẹ̀. Ogun story tó bá dẹ̀ máa kọ story tó máa favour wọn náà máa kọ against àwọn tó ṣẹ́gun wọn. That's the problem we have in Africa. That's the problem we have in àwọn tó ṣẹ́gun wa tó ṣẹ́mọ̀ ogun, a lot of ogun ló ti ṣẹlẹ̀ sẹ́yìn. So àwọn kan tó kọ, àwọn kan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, àwọn tó overcome nígbà yẹn, àwọn náà kọ story tó tá ń kà lẹ́nìí tá a sọ di very very special and precious book fúnra wa ń sìn tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ń para wọn lé lórí ń sìn. Whereas ẹlòmíì believe no Bible ju future rẹ̀ lọ, ẹlòmíì believe no Quran ju future rẹ̀ lọ. The Bible, the Quran, for me, I see them, they are good. They are just like historical books tó sọ̀rọ̀ nípa nǹkan tó ti ṣe àwọn ènìyàn tó ti gbélé ayé rí, àwọn nǹkan tó ṣe tó fi kùnà nígbà ayé wọn, àwọn àṣìṣe tó ṣe tó gbé wọn ṣubú, and calling your own consciousness to them so that you don't do the same mistake, so that you don't see the same result they have. So I see them as a book that just to guide you on the right path. Meanwhile, I tell people that gbogbo ìlú láyé ló lófin títí ẹ̀, gbogbo ìlú tó wà láyé ló lófin títí wọn. Na òfin tá ń lò ń lù wa ó yàtọ̀ sófin tó ń lò ń lù bòmíì. So táwọn ìkúlù kan máa sọ fún yín pé tó bá tọkùnrin àtọkùnrin bá jọ ń fẹ́ra wọn pé àwọn fàyè gbà, ìlú tí yín dẹ̀ sọ pé tọkùnrin àtọkùnrin máa fẹ́ fẹ́ra wọn, ìlú yẹn ò fàyè gbà. Then ìlú tó sọ pé òun ò fàyè gbà títí ẹ̀ yẹn, pé tó bá tó fàyè gbà títí wọn yẹn àtàwọn ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ fàyè gbà títí yẹn, tí àwọn tó sọ pé àwọn fàyè gbà títí wọn yẹn, tí ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe nǹkan yẹn tẹ́ wá lọ sílùú yẹn, when you are in that country you will be safe, ò ní problem. But táwọn tó bá wọ́n ṣe tí wọ́n fàyè gbà kíní yẹn nílùú tiwọn, tó bá wá gbéra wọn wá sílùú yín tí wọ́n ti fàyè gbà kíní yẹn, òfin ìlú yẹn sọ pé àwọn ò fàyè gbà ilé mi báyìí, then they might receive some punishment. Tí ó bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á fi ìlú yẹn lẹ̀ wá lọ sí ìlú tó ti fàyè gbà ni. So many laws wà nínú àwọn Bible, Quran yẹn tó jẹ́ pé kò ń ṣe law ilẹ̀ tiwa. Nigerian constitution ó yàtọ̀, Nigerian constitution or Nigerian law ó yàtọ̀ sí Israel constitution, ó yàtọ̀ sí Israel laws. But many of our fathers and pastors today want to always impose those biblical constitution on people. Me ò mọ̀ bí yẹn get nǹkan tí mo sọ. They always want to impose those laws. Those laws are not meant for us. Even all the laws of Moses, they are not meant for Nigerians, because ìlú tí Moses ti wá kọ́ ni kọ́ ni èmi ti wá. So how will you be telling me pé nǹkan tí Moses bá ti ṣe mo gbọ́dọ̀ ṣe? How am I related to Moses? Báwo lẹ̀yin ṣe relate mọ́ ọmọ Israel? Báwo lẹ ṣe relate mọ́ ọmọ Saudi Arabia? So kẹ́nìkan wá sọ pé òfin tó ń lò Saudi Arabia ń sìn, tó bá yẹ pé Nàìjíríà àti Saudi Arabia jọ ń lo òfin kan náà, it's another thing. So if you're a Christian, you're a Muslim, and you think you want to practice or you want to impose some people's belief or laws on your own people, then you are not doing justice to your people.
Even Balaam in Bible made it clear to us that sacrifice is very, very certain. Yes. So, lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n Tani lọ́hùn àbí olórí ẹbí Tani lọ́hùn lásán lórí ọ̀rọ̀ tí à ń sọ yìí. Ẹ jẹ́ ká kò gbọ́ audio wọn yẹn síwájú díẹ̀ ká tó máa round up program lálẹ́ yìí. Mo sọ fún mi fẹ́ kí a máa pẹ́ lórí program, so ẹ jẹ́ kí n. Wọ́n náà kọ lójú sí nǹkan tí Tani lọ́hùn. Ẹ bá mi like program, ẹ bá mi share ẹ jọ. Ẹ máa gbọ́. Ọ̀tá ẹ̀ pàṣán lálẹ́ ìyàlọ́ ọ̀tá àbúrò àṣìṣe àdìbòlà wọ́n ajílọ̀ ọ̀tá sí nǹkan tó ń ṣe. Akọ̀wé sí àwọn nǹkan tó ń ṣe. And who are you to be an enemy of what he is doing? Who are you to oppose what he is doing? Àti pé ẹ̀yin lẹ ṣì ń bọ́ Tani Olohun. Tani Olohun is a grown adult who can decide for himself whatever he wants to do. So tí fídíò bá dọ́dọ̀ olórí ẹbí Tani Olohun, ní right kankan lórí ọ̀rọ̀ Tani Olohun. Eléyìí sọ̀rọ̀ pé bí a fẹ́ fi máa chase clout or a fẹ́ fi máa make unnecessary problem. No, it's just to make you understand. Ẹ lè má understand. Anybody òfin Nigeria sọ pé anybody tó bá ti wọ 18 years ó ti tójú bọ́. Anybody bá commit crime ní Nigeria nsìn tó bá sì wà below 18 years tó bá yẹ kó lọ sẹ́wọ̀n kò ní lọ sẹ́wọ̀n. Wọ́n á jẹ́ kó wà ní wọ́n á fi sí detention. Àbí tó bá yẹ pé wọ́n fi pé 18 years ni. Because lábẹ́ òfin anybody tó bá ti pé 18 wọ́n mọ̀ pé ó mọ nǹkan tó ń ṣe ó ti lè decide fúnra ara ẹ̀. Òun ló fi jẹ́ pé tọ́mọ bá ti pé 18 years tọkùnrin bá bá lájọṣepọ̀ wọ́n á ní ṣe lọkùnrin yẹn ó fi tipátipá bá lò pọ̀ ni. Regardless ọmọ yẹn gan ó take consent ọmọ yẹn àbọ̀mọ yẹn fún ní consent òfin ò rí báyẹn òfin máa rí pé ó take advantage ọmọ yẹn ni. So Tani Olohun is not underage tẹ́ máa sọ pé he has to do what you wish or what you want. He can decide for himself. So nǹkan tó fẹ́ kó yé olórí ẹbí Tani Olohun nìyẹn. Àwọn nǹkan tó ń ṣe yẹn àwọn nǹkan tó máa hàlàkà yẹn. Wọ́n ní nǹkan tó máa kó bá Tani Olohun nǹkan tó ń ṣe. Doesn't matter. Wọ́n àwọn tó ń ṣe yẹn ó máa hàlàkà yẹn ó máa pa ẹ́ rẹ́. Sọ wọ́n àwọn ọ̀rẹ́ tó lé lè sin àwọn ọ̀tá ẹ̀ gan-an nìyẹn wọ́n kàn fún ojú ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n fẹ́ kó parẹ́. Wọ́n àwa lè sin ọ̀rẹ́ àfojúgbò ọ̀tá ẹ̀ tó lè pàfẹ́ kó parẹ́. This is the belief. For me, mi ò ní really blame man yìí olórí ẹbí mi ò ní blame wọn lọ títí. Ohun táwọn náà gbà lọ́wọ́ àwọn bàbá wọn tí wọ́n believe pé òun ló right because for him he's on the right path and I'm not saying you are not on the right path. Everybody can decide to call God whichever way they want. Ọlọ́run sọ pé eléyìí ló dáa jù eléyìí ni ò dáa jù. No, àwọn èèyàn lákọ̀ máa ń fẹ́ everybody wants to call customers to their own side. Everybody wants to have their own customers. In fact, everybody máa ń fẹ́ make proud pé àwa tá à ń ṣe báyìí lápọ̀ jù. It's just like a democratic party. Our party la dáa jù, our party lápọ̀ jù. That's what many of these people want us to do. So wọ́n rí religion bíi pé tí tẹ́yìn bá rí pé ẹ̀yin pọ̀ jà àwọn kan lọ àwọn kan ò pọ̀ àwọn tí ò pọ̀ yẹn wọ́n máa wò pé àbí táwọn wáyé ò dáa ni. You understand? That's why tó fi jẹ́ pé nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ ẹ̀sìn yìí kó má dàgbà àwọn afẹ́ bá bẹ̀rẹ̀ ẹ̀sìn jẹ́fẹ́ lẹ́sìn. Many of these religions were forced on people. In fact, many of our forefathers tó ń ṣe ẹ̀sìn ilé ní many of them accepted this religion látara pé ṣó máa gba ẹ̀sìn àbí ká dú ẹ lọ́rùn. Ojú ikú lẹ́lòmí fi gba ẹ̀sìn yìí náà bàbá ẹlòmí fi gba ẹ̀sìn yìí tán fi retain ẹbí èmi ẹjọ́. Ojú ikú, ojú ọ̀bẹ, ojú idà tó máa gbèsè ẹlòmí lọ́rùn pé ṣó máa gba ẹ̀sìn yìí àbò nígbà. Tẹ́lẹ̀ bá sọ pé òun ò ní gbà báyìí ẹsẹ̀kẹsẹ̀ wọ́n á dẹ̀ yanjú ẹ̀. Now, but ọ̀rọ̀ yẹn ó ti dàbẹ́ pé kò ṣẹlẹ̀ rí ó ti dàbẹ́ pé kò ṣẹlẹ̀ tẹ́lẹ̀ bó ti yẹ pé àpẹẹrẹ ọ̀rọ̀ àṣírí lè ní.
àwọn bàbá wọn tó ń pè àwọn ẹ̀sìn yẹn lẹ́sìn ìmọ̀le láti ṣe ká tó gbọ́njú láti ń gbọ́ ẹ̀sìn ìmọ̀le tí ò bá sí story tó wà behind ẹ̀ wọn ò ní máa pè lẹ́sìn ìmọ̀le mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ pé ẹ̀yin muslim ní tẹ́ fẹ́ mọ̀ nìyẹn ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbọ́njú bá tó máa ń pè ẹ̀sìn islam ní ẹ̀sìn ìmọ̀le kí ló dé tó fi ń pè ní ẹ̀sìn ìmọ̀le tí ò bá ṣe pé ó ní some history behind it. So olórí ẹbí Tani náà tó rò pé ẹ̀sìn tóun ṣe ń sìn is the best for him. Let him continue practicing it, but don't impose it on anybody. Anybody tó bá fẹ́ ṣe tó yẹ ayé bá yẹ tán tó bá rí pé nǹkan tó yẹ kó tó tọ́ sóun lélẹ̀, they will decide to choose it by themselves. Let's continue. I'm at all round of ẹjọ́. So thank God. Social media. Nígbà tó wá para ṣẹlẹ̀ àwọn gbogbo àdúrà kọ́lọ́ jẹ́ kó gbọ́ o kọ́lọ́ jẹ́ kí n tàn sọ kó yí ẹ bọ̀ tí ó bá yí ẹ náà nígbà tó bá para ṣẹlẹ̀ àwọn apara mọ́ rí pé wọ́n sì sọ bẹ́ẹ̀ fún mi o èmi ni mi ò gbọ́ o ṣùgbọ́n because I don't know bẹ́ẹ̀ ṣe ń ronú kò yé mi mo sọ ní ìsìn ó ní ẹ̀ pépè sí ìfẹ́ ìfẹ́. ṣe ti di pé nǹkan tẹ̀ sọ yẹn ń sìn ẹni tí wọ́n ní north wọ́n yìí máa ń ṣe pé tó bá ti ń ṣe Islam o lè attain some certain conditions àbí now ara wọn tán fi ń pe àwọn èèyàn sínú ẹ̀sìn yẹn nìyẹn because wọ́n mọ̀ pé táwọn ò bá fi nǹkan kan àbí nǹkan kan tàn yín ẹ̀ ní fẹ́ ṣe ẹ̀sìn yẹn because kò fẹ́ẹ̀ sí àǹfààní kan tó máa sọ pé orí ń bẹ láti ṣẹ̀sìn yẹn kò fẹ́ẹ̀ sí àǹfààní kankan yàtọ̀ sí pé when you are doing it if you are kò ṣe pé ara wọn tó ṣe ẹ̀sìn Islam tó dẹ̀ pé life wọn máa wù yín and irú àwọn yẹn ẹ máa rí pé many of them wọn ò gbé ẹ̀sìn yẹn sórí bẹ́ẹ̀ ni wípé ẹ máa ráwọn tó jẹ́ Christian náà tó yẹ pé wọ́n máa ti gbé ẹ̀sìn Christian sórí báyìí wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé àwọn nìkan náà mọ̀ jù láyé ni àwọn lẹ́ẹ̀ máa rí tó jẹ́ pé tẹ bá jókòó ní mọ́tò tẹ́yìn bá lè wọ hearing tẹ wọṣọ tó ṣe kiri tó mú régé lára yín táwọn wá wọ gbogbo ẹ̀ papọ̀ sórí àwọn á ní kẹ́ má fara kan àwọn because wọ́n máa rí yín bí ẹlẹ́ṣẹ̀ wọ́n á rí yín bí ẹlẹ́ṣẹ̀. Meanwhile, everybody, you cannot be commissioner of police in Kano if you are not a Christian. Can you imagine? It's not about merit again. It's about who you know or whom you are or which religion you are practicing. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Okay. Nǹkan wá sí nísìn. Bọ̀dé wá jẹ́ ìfẹ́ yẹ̀ wá dà. Wá dà lọ. Ìfẹ́ yẹ̀ dà. Ìfẹ́ yẹ̀ dà. Nígbà tí wọ́n ní ètò pààrọ̀ ọmọ ńlá mú òjìṣẹ́ yìí tèmi. Rasulullahi sallallahu alaihi wasallam. Tòní Rasulullahi sallallahu alaihi wasallam lónìí náà sẹ́yìn dá wa kàdé ìyá. Wọ́n ní Tani náà parọ́ mọ́ ẹ̀sìn títí wọn. Mo wà ní pẹ̀tì wá ẹwà. Mo parọ́ pátápátá mo ti ṣe tèmi wípé Rasulullahi sallallahu alaihi wasallam nígbà tí ó fẹ́ kàdé ìyá. Ṣé wàá ṣe inferiority complex ó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lónìí? Kí bàbá yìí máa sọ pé Tani náà ń parọ́ mọ́ òjíṣẹ́ ti tàwọn. Ta ló sọ fún yín pé òjíṣẹ́ ti yín ni ẹni tẹ́ ń tẹ̀lé? Ta ló sọ fún yín pé òjíṣẹ́ yín ni Muhammad? Ẹ̀yin ò lójíṣẹ́ ti yín lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n because we don't cherish our own, we don't appreciate what we have, and inferiority complex ó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ wa. They did intentionally. They have been killing Southern Kaduna people since El-Rufai was there as governor. Mo sọ bẹ́ẹ̀. Ó dà pé bàbá tó comment wọ́n ṣe join program ni, wọ́n ṣe ń wo bọ́ọ̀lù àtẹ̀yìn ni. But we will see the comments while they are typing it. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ni. So that attack, ká má padà síbẹ̀ yẹn mọ́, but that attack is a deliberate attempt láti máa suppress and láti máa reduce àwọn tó bá wà ní area abẹ yẹn. Now, kí là ń sọ lọ? Ẹ yẹ ká máa gbọ́rọ̀ bàbá yìí lọ. Tó wà lọ fẹ́ àwọn ìyàwó lé nígbà tó wà lórí pé kọ́ni yọ̀wọ̀ àbí máa fún un ló wá bẹ̀rẹ̀ sí ìlú. Sínú ìlú pátápátá. Lọ́sọ̀ ẹ gbogbo ọmọ tó bí pátá ṣe ìdákọ̀dí ìyá òun ló gbogbo ọmọ yẹn fún.
ṣé ti rí irú bàbá yìí sìn ohun táwọn afá bá ti sọ fún wọn náà máa ń gbọ́ gbogbo ohun táwọn afá bá ti sọ fún wọn nìkan náà máa ń gbọ́ but ṣáwọn fúnra wọn ló rọ̀fẹ́ àti ṣe research àwa tá à ń ṣe muslim gan a mọ̀ pé Muhammad ìyàwó kankan ló fẹ́ ìyàwó kan dẹ̀kọ́ ló bímọ fún in fact ìyàwó tí Muhammad fẹ́ tó ní ó tó ìyàwó 11 ṣé 11 àbí 13 ìyàwó tí Muhammad fẹ́ 11 or so yeah 11 ìyàwó tí Muhammad in fact wọ́n tún kọ́ pàápàá pé Muhammad gan tún ní àlè ó tún ní àwọn àlè dáadáa so irọ́ wà ní Tani Olohun pamọ́ yín àbí irọ́ wo ló pamọ́ òjíṣẹ́ yín ẹni tẹ́ pè lójíṣẹ́ yín irọ́ wo ló pamọ́ but because some of you don't even have the irú kí ló ti ń pè Sheikh Akeugba Gold kò lè bàbá yín sọ wípé ìyàwó kan Khadijat ló bí gbogbo ọmọ fún Muhammad láíláí because the man is educated, is exposed, he is a researcher, he knows many things táwọn tó rọ àwọn èèyàn báyìí ò mọ̀ Sheikh Akeugba Gold mọ̀ àfi táwọn bá fẹ́ sọ̀rọ̀ síbẹ̀ nìkan ló yànnà kù Muhammad níyàwó bíi 11 lẹ́yìn ó tún náwọn àlè ó wà online, you can go and research it. So ẹ jẹ́ ká máa bá lọ Tani Olohun parọ́ mọ́ Muhammad. bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ wọ́n ká kíní wọ́n ká Kùránì lédè èdè tó lè yé wọn ni ohun táwọn afá bá ti wá tú fún wọn òun náà máa gbà ń tí wọn. kò fẹ́ ìyàwó mi gbogbo nǹkan àwọn tí Rasulullah sallallahu alaihi wasallam fẹ́ lẹ́yìn ìgbà tí sẹ́yìn dákọ̀ tó yíjà kó tán ni. ok wà wọ́n bàtà tó kọ́ Rasulullah sallallahu alaihi wasallam. mo gbà yẹn ṣùgbọ́n lẹ́yìn tí Khadijat yẹn ni ìyá kan tó ń pè ní ìyá olówó kan tí Muhammad ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tí Muhammad ṣiṣẹ́ lábẹ́ ìyẹn wá ní interest nínú Muhammad ó dẹ̀ bẹ̀ sí ní fẹ́ Muhammad nígbà tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ woman yẹn pẹ̀lú ẹni tó tún fowó support Muhammad tí Muhammad lè fi preach tó fi lè establish religion àbí belief for I mean to a larger place ṣọ́rọ̀ mi yé yín now lóòótọ́ nígbà tí woman yẹn kú ni Muhammad ṣiṣẹ́ wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn ìyàwó mi according to nǹkan tí ó wà nù àkọọ́lẹ̀ but Muhammad padà fẹ́ lẹ́yìn tí Khadija ti kú tán Muhammad padà fẹ́ ìyàwó 11 pẹ̀lú àwọn àlè tí wọ́n lè kà sínú tán lè kọ́ tán wọ́n ló tún náà àlè so pé Tani Olohun parọ́ mọ́ pé mọ́ yín pé bóyá Muhammad ní fẹ́yàwó kan àwọn kan bímọ fún ìyẹn ò ń ṣe rọ́ ó wà náà àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ ta lè fún yín ní prove ẹ̀ èmi ti rí mo ti rí already kí tó máa ṣe program tí mo ṣe. òbó ṣe máa ń yàkàyàkà Allah subhanahu wa ta'ala. nígbà tí àwọn àáfàá tó bá bẹ̀ sí ní yàkàyàkà àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá bó ti jẹ́ pé Allah tẹ́ ń jà fún yín gan kò fi ibì kankan tán mọ́ yín kò fi ibì kankan jẹ́ jọmọ ìyá but you choose to be fighting for him àwọn baba tiwa tó wá jẹ́ ìran tiwa àwọn àáfàá yẹn máa yàkàyàkà wọ́n máa láálí wọn máa gbé wọn ṣépè kódà wọ́n defame ẹlòmíì wọ́n blackmail ẹ̀ òun ló bá dúró pé kọ́ máa pe èṣù ní àṣetánì èṣù kọ́ ní ẹ̀ṣìtánì Satan is different from èṣù but ara blackmailing ló bá débi kọ́ máa pe èṣù ní àṣetánì ara blackmailing ni now nígbà táwọn àfáà yín ṣe gbogbo yẹn kò sí kankan nu yín tó bá wọn wípé àìrọ̀ báyìí kọ́ ni o ìmí nǹkan tó yeye nu yín kò ní condemn àwọn àfáà yín gbà yẹn tí ó bá ṣe pé gbà tọ́rọ̀ ṣiṣẹ́ débi tó rọ̀ dé ń sìn láṣẹ ìbẹ̀rẹ̀ ní rí lára àwọn àfáà tó yeye táwọn náà pé táwọn bá fi àyè lẹ̀ kí oníkálukú máa ta sí ara wọn nǹkan tó máa bàjẹ́ lọ́dọ̀ tí wọ́n máa ju nǹkan tó máa bàjẹ́ lọ́dọ̀ àwọn tó kù lọ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní jáde ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ against pé kóníkálukú ká máa preach peace tí ò bá sí pé irúkọ báyẹn kọ́kọ́ ṣẹlẹ̀ Tani Olohun ò ní jáde pé òun fẹ́ máa ṣe nǹkan tó ń ṣe náà. ibo ti fẹ́ ti fẹ́ wá nígbà tí wọ́n bá ń yàkàyàkà
Ọlọ́run àlá tèmi gbàgbọ́ wà ní pépè fún pẹ̀ ìfẹ́ yẹn dà wọ́n ti dà fún náà àwọn tó bá ń gbọ́ pé òun pépè fún pẹ̀ wọ́n parọ́ fún ẹ̀yìn náà wọ́n parọ́ fún ẹ̀yìn kó parọ́ ni àwọn ọ̀fẹ́ kó parọ́ làwọn ń sòótọ́ yìí fún ẹ̀ tẹ̀wọ́n àfojú ju ọ̀tá ẹ̀ ó bẹ́tà ká fojú ju ọ̀tá ẹ̀ lórí ká fojú ju ọ̀rẹ́ ẹ̀ ká wáyé kó parọ́ lọ. ìta ló sọ fún mi kó fẹ́ parọ́. Abdulaziz lọ yí padà lọ yí padà. wọ́n ní Abdulaziz sọ ní kó lọ yí padà o. tó ń tiẹ̀ yìí ó máa tiẹ̀ wọ́n náà ni máa tiẹ̀ wọ́n náà. iná tẹ dá sílé àbí. èmi ò máa ń tẹ̀sí yẹn kọ́ yẹn bọ́yá ìṣẹ́sẹ́ kò kọ́ yín báyẹn ìṣẹ́sẹ́ kò kọ́ yín bẹ́ẹ̀ máa parọ́ náà. ok ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe wà ok ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe nǹkan tó dáa ní ìṣẹ̀ṣe ń kọ́yàn but ẹ̀yin ò believe ní ìṣẹ̀ṣe yẹn àwọn sọ́nsì pé ìṣẹ̀ṣe gan kọ́yàn bá yẹn that means you people know what ìṣẹ̀ṣe is all about. You know the sincerity, you know the clarity, you know the originality in ìṣẹ̀ṣe. But because you choose to be beclouded, you choose to be ignorant, or you choose not to pay attention and demonize ìṣẹ̀ṣe, or because you just want people to support your own, you are thinking that people will now accept your own. No, ìwà yín ló máa jẹ́ káwọn èèyàn wá gba ẹ̀sìn yín. Ìṣe yín, ìsọ̀rọ̀ sí yín, attitude yín, kí ni ìwà tẹ́ ń wù sọ́mọ làkejì yín. Náà èèyàn máa rí pé ẹni yìí mo dẹ̀ like ìwà tó ń wò ó. Wọ́n ṣe wá study ẹ̀ pé ẹ̀sìn wo gan lé lágbájá yìí ṣe. Tá bá wá rí pé ẹ̀sìn tó ń ṣe ẹ̀sìn tó dáa ni, wọ́n á wò pé okay jẹ́ ká bá try nǹkan tó gbé lọ́wọ́ ẹ̀, jẹ́ ká bá try nǹkan tó ń ṣe yìí náà. So but not that pé tẹ́ bá ti wá ń fẹnu condemn tàwọn kan ẹ wá rò pé yàtọ̀ pé condemn àwọn kan yẹn àwọn yẹn náà àwọn yẹn abẹ̀sí máa gba wọ́n máa bẹ̀sí máa nígbàgbọ́ lu tún yín. No, ayé ti wise ju gbogbo ibi tẹ́ fẹ́ máa ṣe kíní sí yẹn lọ náà. ẹ̀yin máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹni kọ́kọ́rọ́ àdìjọ́nà àti inú iná lọ́wọ́ àti àlùkìámọ̀ lọ́wọ́. wọ́n lọ sẹ́yìn kẹ́ máa bú àgbàlagbà tó bó ló wà wọ́n lọ sẹ́yìn kẹ́ máa rí àgbàlagbà tó bó ló wà. Yes, lórí point yẹn mo agree. Mo dẹ̀ mọ̀ pé brother mi Tani Olohun náà wọ́n á ti take correction lórí area yẹn. Myself, I don't support Tani Olohun láti máa bú àwọn èèyàn. If we want to preach ourselves, tá bá fẹ́ tara wa, we want to sell ourselves, or you want to sell what you have too. Only òyìnbó sọ pé 2 wrongs cannot make a right. So if you say because they are abusing us, you want to abuse them back, that means we are doing the same thing. So I want to show pé a yàtọ̀, or you have to show them that you are different from what they are. But tabatuwa amatu wo ni wo pé Tani Olohun is a product of his upbringing. I'm sorry to use that language. The product of his upbringing ló tún fà Tani Olohun fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn. So he's doing the right thing in the right way, but with some little mistakes, and which I know by now. Excuse me, what you might understand. Ekale Yami Elizabeth Adesanya, you're welcome, ma. Thank you for joining the program. Mo rí pé àwọn èèyàn get notification ló jẹ́ kí a tètè ó yẹ káwọn èèyàn wà lórí program jù báyìí lọ, but mo mọ̀ káwọn èèyàn ṣe máa padà wo program yẹn later. So Tani Olohun might have his own wrongs, and which I know by now with his experiences. Táwọn kankan bá ṣẹlẹ̀ sí yẹn gbà mí náà yẹn onímọ̀ pé irú báyìí ó yẹ kí n adjust him báyìí ó yẹ kí n adjust him báyìí ṣọ́rọ̀ mi yé wa. So that's for that, which is nǹkan ẹ̀kọ́ tí mo support nínú nǹkan tí máa ń sọ nìyẹn. Kò sínú tradition Yorùbá láti máa bú àgbàlagbà máa ń fọwọ́ fún àgbàlagbà ni. wọ́n ń tẹ̀ ní gbogbo àwọn tó lọ báyìí àwọn adéfà àǹkó yìí wọ́n ń tẹ̀ ní o. They are just deceiving you. They are just deceiving you. It's a planned suit. Ó ga bá. Because ifá kankan ò sọ láyé kó máa bú àgbàlagbà. Ifá ò kọ́ wa pé ká máa bú àgbàlagbà lóòótọ́, ṣùgbọ́n tí ò bá nídìí obìnrin ò jẹ́ kúmọ́lú, wọ́n ní ẹ̀ṣẹ́ onídé iṣẹ́ tí ó bá ṣe pé níbi tó ti ṣẹ̀ wá. Now
gbogbo pé Tani Olohun bú àgbàlagbà tẹ́ ń sọ yẹn tẹ́ fẹ́ fi máa blackmail ẹ̀ ń sìn yẹn nǹkan kan ló fà á. But the only thing is that Tani Olohun should not do what you guys are doing so that you can show to the world that he is different from what you guys are doing, to show that he is even more matured than many of you. Tẹ́ rò pé ẹgbà ẹ̀sìn ọ̀nà tẹ́ gbà ń pẹ́ àwọn ẹ̀sìn sọ́nà tí ń sìn ọ̀nà tó wrong ni. That's what Tani Olohun is doing. Gbólúwàga láti tí ẹ má bínú ẹni no lórí kíni yẹn. máa rí àgbàlagbà fún kó máa pa irọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn ilẹ̀ Yorùbá àbí belief Yorùbá kò fààyè gba pé kíyàn máa rí àgbàlagbà fín. But Tani Olohun parọ́ nǹkan tí mo ẹ̀yìn gbà lọ́rọ̀ yín nìyẹn. Mi ò tí gbà kọ́. kò sí sí èmi àgbà lára. You know it. You know it. Ẹ má bínú. Kò ìgbà tá a bá ẹsẹ̀ tó ń sọ. You say know it. Ẹ jọ̀ọ́ bàbá mi Gbólúwàga ẹ bá mi explain nǹkan tẹ́ ẹ mean by no. Ní ẹbí yóò ṣe fáwọn tó ṣáájú tèmi rí. Kò sọ fún ẹ nígbà tó dé. Ipò ń gbómi òun gbúrò. Nítorí ọ̀rọ̀ yìí tiẹ̀. Nítorí kí mo sọ tọrọ fún ọ. Mo fẹ́ kún púpọ̀ ìfẹ́ yẹn wá dà nígbà tí family ti ẹgẹ immediate family ẹ tó dàrú nítorí ọ̀rọ̀ títí ẹ. Wọ́n lò púpọ̀ ìfọwọ́ yẹn mo wà lè fẹ́ yẹn wá we are just love. Now Immediate family can destroy because of you. Tani Olohun ò dá family rú, contrary to what this man is saying. Tani Olohun ò dá family rú. Àwọn ẹlẹ́sìn yín náà fẹ́ dá family yín rú out of pé you are surrendering yourself or you are letting them think that Tani Olohun has gone astray or Tani Olohun is doing the wrong thing. Táwọn ẹlẹ́sìn yín bá fẹ́ preach love, tó fẹ́ preach peace, nǹkan tó ṣe fún Tani Olohun, tó bá fẹ́ mú Tani Olohun fún any offense, ṣọ́nà tó gbàgbé yẹn náà fi máa lé ẹ̀kan fi ṣe ni. No. So how is Tani Olohun disturbing or disturbing the peace of the family? No, it's not disturbing the peace of the family. Kò dẹbí rú, kò dá family rú. Okay, nínú family nsìn, ẹ̀gbọ́n Tani Olohun gangan tó bí lé Tani Olohun, àbí tó bí Tani Olohun lé, is ó agree pẹ̀lú Tani Olohun to some extent. In fact, the only thing ni wípé òun ti rí pé Tani Olohun ti choose ó rí pé Tani Olohun ti grow up láti decide nǹkan tó fẹ́ ṣe fúnra rẹ̀, and he allow him because ó mọ̀ pé ibi tí Tani Olohun dàgbà dé yẹn òun ò lè máa decide pé Tani Olohun báyìí ni kò ṣe báyìí ni kò máa ṣe. No. But èyí torí pé yìí ṣì máa ẹ ṣe wà in dark age or in dark báwo la ṣe ń sọ in dark age pé as àgbàlagbà you can tell a child or somebody who is younger to you pé kó ṣe báyìí and you want him to do it. Ayé ìgbà yẹn ti kọjá. Everybody táwọn aláyé sìn, everybody have their own right. Even animal ti ní right ti tiẹ̀ ń sìn. Àwọn tó wà lóyìnbó ló lè sọ sí ọ̀rọ̀ tí mo sọ dáadáa. Animal has a whole lot of right láyé táwọn ń sìn. Ká máa sọ pé èèyàn, ká máa sọ pé ẹni tó ti wà of age tó ti wà above 18 who can make decision for himself at any time. The only thing is pé whatever is the outcome of his decision, he will be able to take it. Yálà ọmọ àgbẹ̀ nílé ẹjọ́ ni o, yálà ọmọ àgbẹ̀ lọ anywhere ni o, he will be responsible for it. So you don't have to be thinking that Tani Olohun ó ṣe the wrong thing because you are his brother, you are older than him. Yes, you can advise your brother as you can advise him as a brother. But if he decides that nǹkan tó bá fẹ́ tí tọmọ yẹn bá mú àrùn ẹlẹ́sẹ̀ kan wá sí lélẹ̀ ní pòun ẹni tó fẹ́fẹ́ nìyẹn tó nífẹ̀ẹ́ sí nìyẹn, you don't have a choice now than to accept him or her because ìwọ kọ́ ló máa bá gbénu lẹ́yìn nígbà tó bá marry tán. Tó bá lọ fẹ́ni tí ó yẹ pé ẹni yẹn ò nífẹ̀ẹ́ tẹ́ni padà break out lọ́jọ́ wájú, a máa sọ pé ìwọ ló jẹ́ kẹ́ni tó ń fẹ́ni tó ń nífẹ̀ẹ́ sí. A ní ìwọ ló jẹ́ kó fẹ́ ẹni tó yẹ kó ń fẹ́. The brother of Tani Olohun is expecting Islander from Muslim as Tani Olohun got the only word. That's why he's saying what okule ìjọ ọ̀sán náà ni. So ẹ jọ̀ọ́ ẹ má yẹ kí n gba gbogbo alákòókò, ẹ jẹ́ ká dá dúró lórí ibi tá a rí lálẹ́ yẹn. Mi ò kì í fẹ́ kí program yìí gùn jù because àwọn tó máa tún wò. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àtàjọ wo
tájọ ṣètò lálẹ́ yìí ó wù mí kí n fààyè lẹ̀ káwọn èèyàn pè wọlé ṣùgbọ́n torí ìdí kan bí kejì mi ní lè pè wọlé lálẹ́ yìí ṣùgbọ́n in the next program lágbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ̀ bá ní kó rọ̀ fẹ́ wà mi ò promise o ẹjọ́ tọ́lọ̀ bá ní kó rọ̀ fẹ́ wà lọ́la tí yín bá tún rí nǹkan tó wà important láti wá treat àbí láti wá discuss ẹ máa rí mi lágbára Ọlọ́run ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹ́ kí àwọn èèyàn mi as usual gbogbo wọn tí mo bá rí comment wọn tò sí all what this man is doing is ìlara ẹ parọ́ jàre ìyá mi Gbádébọ̀ Ìyábọ̀ ẹ ṣé mo dúpẹ́ bison is it bison or bison ẹ ṣé mo dúpẹ́ Dorcas Ọláwọyè mo kí yín ìyá mi bọ́dà mi Ṣẹ́gun Òjó kọ́mẹ́ǹtì yín lẹ́ni in fact ẹ pẹ̀lú àwọn tó jẹ́ kí program ètò tèmi kó wà more encouraging because nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn due to pé àwọn èèyàn ò ní notification kò jẹ́ kí àwọn èèyàn tètè wọlé so kọ́mẹ́ǹtì yín pẹ̀lú nǹkan tó tún ginger spirit lálẹ́ ẹ ṣé mo dúpẹ́ thank you very much ẹ bá wo mo rí bọ́dà mi Òkègbólúwàga Ládìtì mo rí yín bẹ̀ ìyá mi Elizabeth Adésanya mo kí ẹ̀yin náà bẹ̀ ẹ ṣé Dorcas Ọláwọyè ẹ ṣé mo dúpẹ́ mo tún rí Prince Terry Shitu ẹ ṣé bàbá mi God bless you sir àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún gbogbo àti ìbálẹ̀ kì í tán ẹ má bínú mi fi ṣe àfojúdi it's just my nature pé àwọn tó bá wà lórí program báyìí ká máa kíra wa so tọ́lọ̀ bá fún wa lórí ọ̀fẹ́ lọ́la tá a bá tún ní nǹkan tó wà important láti sọ màá tún jáde tó bá lè pé lọ́tùnla náà ni kọ́nà ṣáà dẹ́mi gbogbo wa sí ọdún tó ń bọ̀ níwájú wa yìí lágbọ́rọ̀ Ọlọ́run á bá wa láyọ̀ àtàlàfíà èmi àti yín wọn nífẹ̀ẹ́ ẹnikẹ́ni wá ṣe àwátì kó tó di òpin ọdún yìí fún àsọsílẹ̀ ẹ jẹ́ kí n rán àwọn èèyàn létí and I think this is the first time I will be saying this on my program on the 25 oṣù tá a wà yìí ní ọjọ́ ìbí ti tèmi ìyẹn ọjọ́ Christmas fáwọn tí ó bá ti mọ̀ tẹ́lẹ̀ on the 25 is my birthday so màmá retí nǹkan màmá retí nǹkan gift birthday ní on the 25 ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ join member channel yìí tẹ́ bá ti wo orí channel yẹn ẹ máa rí ibi tẹ́ máa ti sọ pé you want to become a member of this channel tẹ́ bá jẹ́ member of this channel you will be supporting me one way or the other I mean nípa membership yín oríṣiríṣi category ló wà bẹ́ẹ̀ a rí category tó jẹ́ ṣé €2 àbí €3 then category tó jẹ́ pé àwọn tó máa join with bí i €5 on a monthly basis ni so ẹ̀yin tẹ́ bá fẹ́ join bẹ́ẹ̀ I will appreciate it because and that's the first time I'm saying that too so it's also going to help us do one or two things and sometimes also láti support àwọn tá máa ń ṣe program báyìí àwa nìkan la mọ iye call tá máa ń gbà or messages tá máa ń gbà lẹ́yìn program fún àwọn especially tó wò láti Nigeria you know many people always want support so àwa tó bá dẹ̀ rí níta báyìí tó wá ti lè ní access number wa báyìí you get calls messages from several people so gbogbo ẹ̀kọ́ lẹ́yìn wa máa even gan there's one woman tí mo fẹ́ kí n ṣe program lórí ọ̀rọ̀ woman yẹn tí mo wish pé àwọn ẹ̀ bá mi support obìnrin yẹn she's having a serious problem but bóyá máa padà wá ṣe program lórí ọ̀rọ̀ obìnrin yẹn ni kọ́lọ́n bá mi fún obìnrin yẹn lálàáfíà she's very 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 sick she's bá sọ pé èèyàn wà very very sick tó dẹ̀ ní ìdí owó láti fi ṣe treatment ara kí ara kó lè padà bọ̀ sípò in fact ẹni tá a tún sọ yìí gan kò tún rí ilé tó ń gbé báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí so but mi ò ìyẹn kọ́ bá wá lálẹ́ yìí and in fact ó ṣe ó kàn wá sí mi ní ọkàn sí ní yẹ kí n tún sọ but anytime from now I will have to come out for that woman mo ti promise obìnrin pé tí n bá ti torí gbogbo bíi 2 weeks ago èmi fúnra mi mo wà very very occupied so but mo sọ pé tí n bá ti wà available tí n bá ti fẹ́ ṣe program I will bring her issue up so mo dẹ̀ nígbà pé ẹ̀yin olólùfẹ́ mi ẹ bá mi ràn obìnrin yẹn lọ́wọ́ Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa ilé àtọ̀nà wa kò ní dàrú àlàáfíà titi yín náà kò ní di fíafíà ayé Ọlọ́run wa ní ṣe yín lẹ́ni táyé máa dáwó fún láṣẹ Elédùmarè mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Yorùbá Space TV pé ilé ò ní lé wa bẹ́ẹ̀ ni ọ̀nà nínà wá láṣẹ Elédùmarè wọ́n ní but the Bible says ẹ̀yin ọmọ ẹ bú ọ̀wọ̀ fún àwọn àgbà àti ẹ̀yin àgbà ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú exactly bẹ́ẹ̀ ni torí tó bá ti mú ọmọ bínú definitely ó kọ lẹ́tà sábùkù ọmọdé yẹn ni òótọ́ rẹ̀ sọ nǹkan tí Bible ṣe sọ ni òun fi sọ pé àwọn ìwé Bible yẹn or Quran yẹn
it's not as if pé àwọn ìwé yẹn ò dáa. There are many things you lè múlò nú ẹ̀ because ara nǹkan tó ṣẹlẹ̀ in the past ni. So if you are taking some of those things, in fact, ẹ pọ̀pọ̀lọpọ̀ follow nǹkan tó wà ní Bible yẹn, ẹlòmíì kan kàn ń gbé Quran, ẹlòmíì kan ń gbé Bible ni, they are not following it. Tó báyìí kan gbé on follow nǹkan tó ń gbé tó wà ní Quran yẹn ni. Bí Nàìjíríà ṣe ilé nìkan ló ṣe yẹ kó rí. Gbogbo àwọn tá a pè ní leader wa, eléyìí tí ó bá jẹ́ Christian bẹ́ẹ̀ á lóun Muslim. So ṣé wọ́n follow Bible, wọ́n follow Quran ní Nàìjíríà ní bó ṣe rí yẹn ni. Mi fẹ́ ẹ má yẹ ká tó lọ sí ìmẹ̀rálẹ̀. So kọ́lọ́run bá kó ṣọ́ ẹ̀mí gbogbo wa. Kó tó dìgbà mẹ́ta á tún pàdé, mo kí wa pé Ọlọ́run á wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Mo kí wa pé ó dàbọ̀.